wọ́n sì gbà fún wọn àti kẹ́nimánì àti ìmọ̀tara ẹni nìkan àwọn ará ìlú gangan fúnra wọn àwọn olóṣèlú tó ajáàkì àwọn olóyè bí àwọn abọrẹ̀ àwọn afọbajẹ nǹkan kan wọ́n ti ajáàkì wọn mọ́ wọn lọ́tọ́rí pé fún kí ni oyè ìdílé wọn àwọn olóṣèlú ti gbà lọ́wọ́ wọn tó jẹ́ pé àwọn náà ń rúlù ìgbésí ayé wọn wọn jẹ́ kí a ní ìtumọ̀ ẹ̀ jẹ́ ká mọ ìtumọ̀ àṣà àti ìṣe wa mọ́ wọn jẹ́ ká mọ̀ ìtumọ̀ tí wọ́n ń pè ní ọba bẹ́ẹ̀ kò sẹ́nì kankan tó tó láti máa rí ọba fún kò sẹ́nì kankan tó láti máa rí láti máa sọ̀rọ̀ sí ọba ṣùgbọ́n nígbà tó jẹ́ wípé àwọn ọba gangan fúnra wọn ní ọba olóṣèlú la ní púpọ̀ nínú àwọn ọba wa lẹ́ni olóṣèlú ló fi wọ́n jẹ so ìdí èyí ìwọ tó bá jẹ́ pé ìdílé tiẹ̀ tó jẹ́ pé lóòtítọ́ ifá ló mú ìwọ tá a bá ìwọ wí tá a bá sọ̀rọ̀ nípa àwọn ọba ò nídìí láti fi ṣe ìbínú wàá ti mọ̀ wípé tá a bá ti ń sọ̀rọ̀ báyìí àwọn ọba olóṣèlú tá a rí wọn bá ṣe máa ń ṣe gulegule kiri àwọn làwọn tá à ń pàkíyèsí wọn sí tán bá tẹ̀ tún wá fi wọ́n jẹ tán ti dé orí àpèrè yẹn ó yẹ kí wọ́n ṣe ìlànà tí ọba máa tó yẹ kó tẹ̀lé ọba àwọn nǹkan tí àwọn ọba máa ń ṣe ló yẹ kí wọ́n máa tẹ̀lé kò yẹ kán máa ṣe bálabàla kiri kán máa ṣe nǹkan tó wù wọ́n kán máa fò láti ibi síbẹ̀ ó lójú patí tí ọba gbúdọ̀ lọ ìyàwó ọba gan wọn gbúdọ̀ máa rí ìyàwó ọba níta ní gbogbo ìgbà ṣùgbọ́n láyé sí ọ̀pọ̀lọpọ̀ ọba wa ìyàwó ọba ló ti wà lórí social media ìyàwó ọba wa gan já sonto wọn ń ṣe tó wọ́n débi wípé níbo lẹ ti gbọ́ nílẹ̀ Yorùbá kí ìyàwó ọba kí olórí máa sún ọba sí kóòtù kó máa gbé ọkọ tó jẹ́ ọba lọ sí ilé ẹjọ́ ẹ ti mọ̀ pé ilé ayé ti dojúrú àwọn ń pàkíyèsí yín sí pé kẹ́ ẹ lè gbónú ẹ̀yin ọmọ Yorùbá kẹ́ ẹ lè ronú ẹ̀yin ọmọ Yorùbá kan yìí náà lè tún wá àtáàkì àwa wípé ń táwa ń sọ òdá bá a ṣe ń sọ̀rọ̀ yẹn kò tọ́ ń tá à ń wí kò tọ́ ṣe rí nígbà tí ogun tẹ́ fàfàfà ń tẹ́ ṣe nígbà láàrin Fúlàní àti àwọn Haúsá Fúlàní nǹkan kan bẹ́ẹ̀ ṣe fi ọwọ́ yẹpẹrẹ mú wọn títí tí wọ́n fi wọ àárín yín àwọn ọba yín fúnra wọn mọ̀ nípa àwọn Bokoharam wọ́n mọ̀ nípa àwọn Fúlàní darandaran torí àwọn náà ń kó fọ́n kó màálù fún wọn àwọn ọba yín ṣe wò mọ̀ pé àwọn ọba yín ní màálù ni gbogbo mọ̀ ṣe ń pariwo káàkiri látijọ́ wípé àwọn màálù wọ́n ń jẹ oko àwọn ìyá arúgbó tí wọ́n jìyà wọ́n á jìṣẹ́ pàfíà ebi àti omijé àti ìdájídájí wọ́n á jí kúrò lé láti lọ sí oko pé káwọn lọ dá oko nígbà tó bá ṣe ní stage tán bá máa padà dé ìdí oko nígbà tó bá tásìkò àti jèrè oko àwọn ọba ẹ̀ máa sọ pé kán kó màálù wọn lọ sí ibẹ̀ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ kán kó màálù wọn lọ síbi tí wọ́n ti dá oko yìí kán fi ẹran jẹ oko wọn tí kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀ ọba mélòó lẹ rí tó pariwo tó jẹ́ ọba gidi ni o tó jẹ́ àwọn ọba tó jẹ́ pé wọ́n jẹ́ olórúkọ ńláńlá tẹ́ ẹ rí wọn tí wọ́n jáde tán sọ̀rọ̀ lórí àwọn Fúlàní darandaran yìí wípé wọ́n ti ń fẹ́ràn joko jù kí ló tí wọ́n bá wa pariwo because àwọn púpọ̀ nínú wọn gan ni wọ́n ní màálù táwọn gangan fúnra wọn tó ń sìn àwọn olóṣèlú ń sìn Fúlàní màálù so that àwọn Fúlàní níbi tó lè dé wọ́n sọ wípé wọ́n repent àwọn Bokoharam yes nípa àwọn Bokoharam sáwọn ọba wo mọ̀ nípa rẹ̀ ni àbí wọ́n sọ pé tí wọ́n di àbí wọ́n láwọn sùn wọn sí nílẹ̀ ẹjẹ́ sí pàdé tí bá ti mú yín bú torí ìdí táwọn ọmọ yín ṣe fún mi ó yẹ kí n ṣépè fún ẹ̀mí púpọ̀ nínú yín ni ó yẹ kí n fún yín gan gidigidi ṣùgbọ́n mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ fún yín mi ò fẹ́ sọ̀rọ̀ tó le púpọ̀ sí yín púpọ̀ ṣùgbọ́n ìwọ̀nba tí n bá ti ń fún yín kẹ́ máa jẹ́ sí párì ni kẹ́ máa mú kẹ́ máa jẹ́ sí párì torí mi ò bójú ẹ̀rọ wálé ni ẹ má bínú ẹ̀yin èèyàn mi kango là ń lùlù agogo dùgbẹ̀dùgbẹ̀ là ń lùlù àkèrègbè yẹ́sìkẹ́ wọ́n ní bẹ́wúrẹ́ bá wọlé bí ò bá kágò máa ń dẹra àmúso àgùntàn tó wọlé tí òkágò máa ń dẹran àmúwọlé yá torí pé mi ò fẹ́ di ẹran àmúwọlé yá ìdí nìyẹn tí mo fi ní kí n sáré kí ẹ̀yin bàbá àti ẹ̀yin màmá mi ẹ̀yin àgbà ẹ̀yin ajúnilọ́tẹ̀ wà lórí ìkànnì lẹ́ni mo sì bá fún yín o ẹ̀yin ayé ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò mo kí yín ẹ kúlé ẹ kálẹ́ o sálàáfíà lẹ́wà ẹ káàárọ̀ ẹ káàsán ẹ kúrọ̀lẹ́ ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ tẹ́ ní ọmọ ológo lọ́wọ́lọ́wọ́ mo kí yín o mo ṣèbà gbogbo yín pátápátá mo ṣèbẹ̀ yín ajúnilọ́ mo ṣèbẹ̀ yín tẹ́ ẹ̀ ní jẹ́ kí n rọ́nà lọ lẹ́ni ni o mi ò ṣèbẹ̀ anybody mo ṣèbẹ̀ yín adíni lọ́wọ́ gan ẹ má bínú ẹ jẹ́ n rí tèmi ṣe bẹ́ẹ̀ bá sì bẹ́ẹ̀ rí ṣe ọ̀rọ̀ bá mi pa yín nípa òkúpa yóò bá mi sọ yín sínú àdánwò tẹ́ ẹ̀ ní bọ́ nínú ẹ̀ ìdààmú tẹ́ ẹ̀ ní bọ́ nínú ẹ̀ ó bá mi sọ yín sínú ẹ̀ tẹ́ ẹ máa ṣẹ̀sín kiri èdè yín ò ní yéra yín gàrà tó sùn ọ̀dẹ máa rí ìdàrúdàpọ̀ ẹ bó ṣe máa ṣẹlẹ̀ ní tẹ́ bá ti fi mí lẹ̀ n ò rí tẹnikẹ́ni rò ojú ọ̀run tẹyẹ fò láì farapa ìwọ tán bá ní ẹ lára gbàdúrà kọ́lọ́run kó bẹ́ẹ̀ ní wọn lára gbogbo ẹ̀dá tó bá ní ẹ lára ọ̀run bá mi ní wọn lára bẹ́ẹ̀ ni ó ṣe máa rí títí ayé àìnípẹ̀kun ẹ jẹ́ ká sáré kọ́kọ́ bẹ̀rẹ̀ lótorí àwọn Bokoharam tó rà nípẹ́ púpọ̀ ṣe rí a gbọ́ wípé àwọn Nàìjíríà wọ́n náà release 550 àwọn tí wọ́n náà repent àwọn repentance Bokoharam ẹjọ́ só yẹ kó possible àwọn terrorist wọ́n fẹ́ fi wọ́n sílẹ̀
wọ́n promise wọn láti fi wọ́n sílẹ̀ láti ti wá sí àwọn ẹ̀tọ́ tó tó ẹ̀tọ́ fún wọn ǹjọ́ yẹ kó ṣeé ṣe nígbà tí àwọn ọmọ wa tí wọ́n tó pé wọ́n ń ṣe protest lásán tí wọ́n gbébọn gbádà dání tí wọ́n kó ìbọn lọ bá wọn láwọn Fúlàní àwọn gbogbo wọn pé kán lọ pa àwọn ọmọ síbẹ̀ wọ́n rí nǹkan kan ṣe sí àwọn Fúlàní fẹ́ràn jí oko wa ní gbogbo South West pápátá nílẹ̀ Yorùbá even láàrin àwọn Haúsá wọ́n ń para wọn ní North side tó yẹ pé wọ́n ń pa púpọ̀ nínú àwọn Haúsá even ní ilẹ̀ Yíbò àwọn Fúlàní darandaran yẹn wọ́n ń pa wọ́n láwọn Bokoharam even nílẹ̀ Yorùbá wa bọ́n ṣe ń kidnap àwọn ọmọ wa ni wọ́n ń rape àwọn ọmọ wa ni wọ́n ń fi ẹran jí oko wa wọ́n dẹ̀ ń ṣe nǹkan tó wù wá pé tó ń bá rí wa lórí títì wọ́n sọ pé àwọn máa pa yín ni ọ wá sọ fún mi ní ìsìn ìwọ ọmọ Yorùbá tèmi pé mi ń sọ fún ọ ní àsìkò tí èmi ń bẹ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ wípé kó o dìde kó o jà fún ẹ̀tọ́ rẹ lásìkò kó o ronú kó o yé dí àwọn ọmọ ènìyàn lọ́wọ́ mọ́ so àwọn 550 yẹn tí wọ́n fẹ́ fi sílẹ̀ nísìn wọ́n ti kọ́ release àwọn bíi 600 and something tẹ́lẹ̀ wọ́n tún release 500 plus ní ìsìn wọ́n tún ti wá fẹ́ wọ́n tún ti promise láti ti release àwọn bíi 550 ó dẹ̀ mọ̀ pé bọ́n ṣe ń release wọn àwọn South West ni wọ́n ń kó wọn sí wọn ò ní fi wọ́n sílẹ̀ Haúsá o wọn ò fi wọ́n sí àárín wọn lára àwọn Fúlàní ṣùgbọ́n ní ilẹ̀ Yorùbá ti tèmi àti ẹ ibẹ̀ ni wọ́n ń kó wọn bọ̀ torí gbogbo South West pátápátá náà ti kó wọn sí ara àwọn Boko Haram yìí wọ́n á wá kó àwọn ọlọ́pàá gidi tó jẹ́ ọmọ Yorùbá àti ẹ wọ́n á kó wọn lọ sọ́dọ̀ tiwọn wọ́n wá kó àwọn Boko Haram tí wọ́n máa pa ẹ́ tí wọ́n máa sí ẹ́ bálabàlá àwọn náà máa ṣe Fúlàní lálẹ́ wọ́n á tún máa ṣe Fúlàní lóru wọ́n á dẹ̀ máa ṣe Boko Haram lọ́sàn wọ́n á dẹ̀ tún máa ṣe ọlọ́pàá láàárọ̀ wọ́n wá máa pa ẹ́ wọ́n á máa kidnap ẹ láti mọ gbogbo bó ṣe ń lọ wọ́n wá pín àwọn ọlọ́pàá àwọn sójà yìí wọ́n wá pín wọn sí ìsọ̀rí kọ̀ọ̀kan ní ìlú kọ̀ọ̀kan 36 state lání ní local government tó wà ní Ọ̀ṣun lásán o ò mọye tó wà níbẹ̀ ní Ìbàdàn ní Ọ̀yọ́ o ò mọye tó wà ní Ọ̀yọ́ lásán Èkó lẹ́ńkọ́ o ò mọye tó wà ní ibẹ̀ ní Èkìtì o ò mọye tó wà níbẹ̀ wọ́n wá pín wọn sí ìsọ̀rí gbogbo wọn káàkiri láti máa lè bàtìjẹ́ láti máa lọ payín láti mọ̀ yín láti pé ìwọ náà wo nǹkan tó ṣẹlẹ̀ nísìn àwọn Ìlọrin púpọ̀ nínú àwọn Ìlọrin máa ń kára wọn kún north side ni òfin ilẹ̀ Haúsá ni àwọn Ìlọrin máa ń lò ṣùgbọ́n púpọ̀ nínú àwọn èèyàn tó wà ń bẹ̀ yìí wọ́n náà máa ń gbìjà tẹ́ ẹ bá rí àwọn míì ìgbà tí mo ṣe ìwádìí ẹni tó wá bá mi tó ń bú mi tó lé mi tẹ́lẹ̀ máa bú Boko Haram ọmọ Yorùbá ni ìgbà tí máa wá rí mo wá lọ kílíkì lé lórí mo ní pé kí n lọ ṣáàṣì forúkọ ẹ̀ mo rí pé ọmọ Ìlọrin ni because mo rí pé Haúsá mo ti wá wo fọ́tò mo lélẹ̀ ìgùn tó wá jọ ọmọ Ìlọrin àwọn Haúsá àti Ìlọrin àwọn Fúlàní Ìlọrin ó wá rí pé àwọn tí ò ní ọpọlọ wọ́n wá fẹ́ máa yí orí ẹ̀ èèyàn kan ṣoṣo lásán wọ́n wá fẹ́ máa dàrú orí ẹ̀ ó wá lè pariwo wá ń pariwo ọba kan ọba tó yẹ pé wọn rí ìgbésí ayé ẹ̀rọ ọba tí kò sí nǹkan tó kàn wọ́n nípa ìgbésí ayé rẹ̀ ọba tó jẹ́ wípé tó o bá kú okú gbé ni ọba tó ò lè sáré lọ sí iwájú wọn kó o sọ fún wọn pé o mà rí nǹkan báyìí tó ṣe kàyéfì fẹ́ pé wọ́n gba oko lọ́wọ́ ẹ o àbáwọn kan gba ilẹ̀ lọ́wọ́ ẹ kó wá ló fẹ́ lọ bá ọba ò ní dẹ́ lóun máa lé ẹ padà ni ọba máa lé ẹ padà síbi tó ti ń bọ̀ wá so therefore o ní láti ronú ọmọ Yorùbá ẹ ronú ogun ti délé àwọn tó tún fẹ́ repent àwọn 550 yìí tó tún láwọn fẹ́ jù sílẹ̀ fún yín ó ti wá ronú wípé wọ́n fẹ́ wá pa ẹ́ ní ogun ti dé wọ́n láti wáyé pé ogun yẹn wọ́n wá rí bí kó wọn jọ àwọn Tinubu àǹkó àwọn Kaaba yẹn àwọn náà fẹ́ release 500 yìí àwọn Kaaba náà fẹ́ release ẹ̀ wọ́n tún wá láwọn máa promise wọn wọ́n máa promise wọn mò ń bọ̀ jẹ́ kí n sáré ka kinní kan kékeré kan fún ẹ kí n tó máa lọ mo fẹ́ sáré ka kó lè mọ̀ pé mo mọ nǹkan tí mò ń sọ mo fẹ́ sáré ka àwọn nǹkan kan fún ẹ kó lè mọ̀ pé àwọn people yìí wọ́n burú gan wọn ọ̀run ẹ àmọ̀rí ìbáàkú ni àwọn ọba yìí wo gbàgbé òṣì àwọn tó máa fi sílẹ̀ nísìn wọ́n ń gbé wọn bọ̀ wá sínú ìran mi ni láti wá bá ìran mi jà nígbà tó bá di because wọn fẹ́ gbé ìjọba sílẹ̀ wọ́n gbà tó bá di 2022 mo pariwo títí pé 2022 wọ́n ní ogun ń bọ̀ ní South West wọ́n máa jagun because wọ́n fẹ́ jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà yẹn kó di orílẹ̀-èdè mùsùlùmí ẹ wo owó wa tá a ná wọ́n bẹ̀rẹ̀ sí ní máa fi Kùránì mi tiẹ̀ ìdàkàyè mi ò lọ síbẹ̀ látijọ́ ẹ̀ Kùránì because Arabic ni wọ́n fi ń kọ ìmí tó jẹ́ lára owó kì í ṣe Arab country ẹ̀sìn ẹlẹ́sìn ni ẹ̀sìn yìí ẹ̀sìn àbàdà àwọn aláyè míì ìlú míì ni ẹ̀sìn mùsùlùmí àti ẹ̀sìn kìrìsìtẹ́nì ẹ̀sìn tiwa gangan ni ẹ̀sìn ìbílẹ̀ tó jẹ́ ìṣẹ̀ṣe ni ẹ̀sìn tiwa ṣùgbọ́n wọ́n á já àwọn ẹlẹ́sìn yìí tán gbé ẹ̀sìn yìí fún wa wọ́n á já kí ẹ̀sìn tiwa mọ́ wa lọ́wọ́ wọ́n gba nǹkan tó dáa lọ́wọ́ tiwa wọ́n wá fún wa ní àwọn ẹ̀sìn tiwọn bẹ́ẹ̀ dẹ̀ ni mi ní ẹ̀sìn tí wọ́n fún wa ò dáa o ṣùgbọ́n ẹ̀sìn tí wọ́n wá fún ìwọ lénìí ǹjọ́ só lò ẹ̀sìn kìrìsìtẹ́nì gan àtẹ̀lé ẹ̀sìn mùsùlùmí gan ń tó gbọ́ òfin tó wà nínú Kùránì ǹjẹ́ àwọn pípù ìtẹ̀lé wọn tẹ̀lé àní àwọn òfin tó wà nínú Bíbélì ǹjẹ́ wọ́n tẹ̀lé wọn tẹ̀lé eléyìí tó wá tún wá jẹ́
ẹ̀sìn tiwa gan wọn tún tẹ̀lé, wọ́n wá mú gbogbo ẹ̀, wọ́n wá dojú ẹ̀sìn wa kodò, wọ́n dojú bíbélì kodò, wọ́n dojú kùránì kodò, wọ́n wá ń gún ẹ̀ gàràgàrà, wọ́n ń ṣe ilé ayé ẹ̀ bó ṣe wù ẹ́, wọ́n ń ṣe ẹ́ játijàti, ìwọ wá gbẹ́nu tì, ìwọ ló tún wá adáàkì tó ń dà wá láàmú, wàá máa flag gbogbo péjì kiri tó bá rẹni tó ń sọ̀rọ̀ lásán lásán, wàá máa lọ disturb wọn nínú inbox, wàá máa wọnú inbox bẹ́ẹ̀, wàá máa ṣépè fáwọn èèyàn pé wọ́n ń bú ọba yín. Who is ọba? Ta lọba gan? Ọba tó bá jókòó jẹ́ sínú ilé wọn ò ní sọ̀rọ̀ sí. Ibo ni wọ́n ti gbà láyé ìgbà náà pé ìyàwó ọba máa ń sún ọba sí kóòtù, máa ń gbé ọba lọ sí kóòtù. Ọba ìyàwó ọba wo náà ti ẹ̀ bí ire kó wojú ọkọ rẹ̀ léyìí tó jí ọba tó gbúdọ̀ wojú ẹ̀. Àwọn ìjòyè lásán lásán gan ìyàwó wọn ò gbúdọ̀ wojú wọn. Kò dé bí ìyàwó ọba ò gbúdọ̀ kúrò ní ààfin láì bá mọ̀ ní mímọ́ ọba nínú kó lọ sí ilé ọmọ rẹ̀ pẹ̀lú àwọn akọ́ládẹ̀ ní àwọn akọ́dà tó jẹ́ tá ń pè ní àwọn olùṣọ́ bí àwọn ẹrú kọ̀ọ̀kan. Wọ́n á tẹ̀lé olórí lọ síbikíbi tó bá lọ ni, kì í ṣe wípé kó máa lọ lásán láì ní jáde. Ṣùgbọ́n láyè sìn ọba gan ń ṣe fàájì lọ, olórí gan máa gba kútúwéńjì lọ. Ọ̀ngbà tó bá lọ sí Kòtónú, olórí náà máa gba kàsàǹfà lọ. Oníkálùkù wọn ń ṣe fàájì kiri ni. Bẹ́lẹ̀ bá sùn níbi tó lè dé, a tún ti gbọ́ náà lórí ìkànnì táwa náà ni pé lórí social media náà ni pé ọba gan tó ń yàlè wọn tó ń dó ìyàwó ọba wa, wọ́n ń gbá wọn ìyàwó ọba wa lọ sí hòtẹ́ẹ̀lì lọ sùn. Ìwọ wá ń sí orí ibú, ìwọ wá ń sọ̀rọ̀ pé tán ń bú ọba. Tán bá fẹ́ bú ọba ńkọ́, ta ló ń bú ọba? Wọ́n ti bú ọba, wọ́n ti bú ọba. Ǹjẹ́ ọba rẹ̀ tẹ̀lé ìlànà tí wọ́n fún nínú òfin kó tó di pé ó di ọba? Nígbà tí ọba bá ń di ọba lọ́wọ́lọ́wọ́, wọ́n máa ń fún wọn ní àwọn òfin kọ̀ọ̀kan. Ǹjẹ́ ọba yín tẹ̀lé? Wọn tẹ̀lé. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ìjọba yín rò nípa rẹ̀, ọba yín ò rò nípa tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ìdí tí mo fi ń sọ fún ẹ ní pé tí a bá bírèkì, tó ní kálukú ò bá pín gàárì ẹ̀, kó ní kálukú máa lọ nílùú ẹ̀, ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀ torí àlè múrú ẹkùn ká wá gbé ilé ajá lọ́wọ́. Àwọn ọba yìí ti jẹ dòdò, ẹnu wọn ò tó dòdò. Àwọn fúnra wọn gangan Bokoharam ló pọ̀ jù nínú àwọn ọba yín. Bokoharam làwọn ọba yín. Àwọn ọba yín ṣe èèyàn mọ́, wọ́n ti di jẹgun jẹran, mùjẹmùjẹ fámpáyà làwọn ọba yín. Tí àwọn ọba yín ò bá jẹ́ fámpáyà, tí wọ́n jẹ́ mùjẹmùjẹ, wọ́n rí pé Bokoharam ti wà ní gbogbo South West táwọn fúnra wọn dẹ̀ ń gbọ́ lójoojúmọ́. Wọ́n rí bọ́n ṣe ń kidnap àwọn èèyàn kí àwọn ọba yín má lè fi orí korí. Kan ṣe meeting kí wọ́n gbé olùṣọ́ jáde, kí wọ́n rán akọ́là jáde, tí wọ́n gbé ọ̀pá ẹ̀tù àti ìbọn, kí wọ́n gbé jáde. Ara ń ta mi torí pé àwọn nǹkan tí mò ń gbọ́ lágbára tí mi ò gbúdọ̀ máa sọ lórí social media because ogun yìí ti wọlé dé tòsí torí pé ẹ̀rù dẹ̀ ń bà mí torí àwọn ọmọ tèmi àti àwọn òbí tèmi, àwọn ẹ̀gbọ́n tèmi. Torí àwọn òbí tèmi mo fẹ́ rókù wọn bí tán sí wọn sí. Mo fẹ́ lọ sílé yẹn kí n lọ rókù yẹn, kọ́ mọ̀ yẹ pé bóyá wọ́n á ti palẹ̀ gbogbo òkú, wọ́n á ti fi katapila, wọ́n á ti fi wú gbogbo òkú kúrò tí ì tiẹ̀ tó ní rí òkú. Bẹ́ẹ̀ mi ló yẹ kí n lọ rè bu yẹ̀pẹ̀ lẹ́yìn àti bàbá mi lójú. Wọ́n bá mi wú gbogbo òkú, wọ́n á sọ gbogbo ẹ̀dí funfun kí n tó délé. Èmi dẹ̀ ni wọ́n ní gbùdọ̀ wálé, wọ́n tó ń halẹ̀ mọ́ mi. Wọ́n ní tán bá bí ìyáláyà tèmi dá kí n sì délé. Ìyáláyà tèmi wọ́n bí dá lóòótọ́, ṣùgbọ́n òun lè wálé torí ìnífẹ́ mi ṣòfò fún yín kẹ́ ẹ máa lo ìlú yín lọ. Bébí ẹ fẹ́ máa lo ìlú yín ẹ máa lò, ṣùgbọ́n bí tí mo wà yé pa máa fẹ́ sọ orí burúkú ọ̀rọ̀ sí ẹ̀yin ọba yẹn tẹ́ ẹ bá gbọ́ láti jọ pé ẹ farabalẹ̀ kẹ́ ẹ sọpọ́tì àwa tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́ ẹ sọpọ́tì àwa tá à ń sọ̀rọ̀ pé orílẹ̀-èdè ni a fẹ́ gba orílẹ̀-èdè wa. Ẹ fi wá sílẹ̀ jẹ́ ká máa lọ. Ẹ kò lè wọ́ọ̀kì mọ́. Ọ̀rọ̀ Nàìjíríà ò lè wọ́ọ̀kì mọ́ sí àwọn tó jẹ́ pé àwọn amnesty ẹgbọ́n nìsín wọ́n sọ pé àwọn méje, àwọn fún wọn ní ọjọ́ méje kí àwọn amnesty kí wọ́n fi Nàìjíríà sílẹ̀ torí pé wọ́n ń gbé first news kiri pé nǹkan tó ṣẹlẹ̀ ní Lẹ́kì ní tó ṣẹlẹ̀ ní Lẹ́kì tí gbogbo wa mọ̀ nípa rẹ̀. Nísìnyí jẹ́ kí n sáré ka àwọn tó ṣẹlẹ̀ fún àwọn Bokoharam, jẹ́ sáré kà fún ọkọ lè mọ̀ pé ogun ti wọlé. Àwọn tó ń kó bọ̀ wá báyìí, ó ń bọ̀, mò ń bọ̀. Àwọn tó ń kó bọ̀ wá bẹ́ẹ̀ ò tí ì rí nǹkan kan. Àwọn tó ń kó bọ̀ wá bá ẹ ní orí tó ń bọ̀ wá gbé fún ẹ. Sọ̀rọ̀ àwọn ọba yín máa ń pa tó ń ṣẹlẹ̀. Bokoharam lọ lọ́tún lọ lọ́sì. Àwọn ọba yín fúnra wọn mọ̀ bó ṣe ń lọ. Àwọn ọba yín fúnra wọn kàábà ní gbogbo àwọn ọba yín. Torí àwọn olóṣèlú ìgbogbo ọ̀nà wà bẹ́ẹ̀. Wá sọ fún mi ọba wo ni ò ní criminal record? Olójú ọba tí ò ní criminal record. Olójú ọba tó jẹ́ pé òun gẹ́gẹ́ ò ní wàhálà lọ́rùn. Ṣé bá ṣe ń wọnú ààfin wọn tán máa ná yìnbọn pamọ́ wọn tó ń lọ sin ọmọ. Ọba tó jẹ́ pé wọ́n wọnú ààfin wọn lọ gbádé wọn lọ lọ́fẹ̀ẹ́ lófò sáwọn lọ́ba tí wọ́n rí kankan ṣe. Ọba tọ́ba bọ́n ṣe máa wọlé lé. Ẹ dákun ṣe ń báyọ̀ wá Bọ́lárìnwá tó yìnbọn pa àwọn ọmọ ọlọ́mọ ní Lẹ́kì toll gate. Wọn tí rí òfin ṣe sí kò sí ọba ń bẹ̀. Àbí pẹ̀lú mi tí àwọn ọmọ yìí tí àwọn ọlọ́pàá pa lọ́fẹ̀ẹ́ lóko torí pé ó rìkọ́ọ̀dù Báyọ̀wá àbí Máyọ̀wá ni bí Bọ́lárìnwá ni tó pa àwọn ọmọ ọlọ́mọ sáwọn ọba láwọn ò rí bẹ́ẹ̀ sí ọmọ Yorùbá àti ẹni. Ǹjẹ́ wọ́n dìde ọba wo ló dìde tó ń chọpá àwọn fẹ́ justice fún àwọn ọmọ yìí? Even tó ṣẹlẹ̀ ní Lẹ́kì toll gate èèyàn mélòó ló dìde? Àwọn ọba mélòó ló dìde tán wá forí wọn sọ tán láwọn wá fẹ́ protest báyìí? Àsìkò tó láti wá bínú sí àwọn gọ́ọ̀mẹ̀ntì yìí pé tó ṣẹlẹ̀
ní Lẹ́kì yẹn àwọn fẹ́ mọ̀ nípa rẹ̀ ẹ gbọ́dọ̀ rí evidence nígbà tá a máa tún rí nǹkan wọ́n ní káwọn ambulance kí wọ́n kúrò ní Nàìjíríà àwọn fún wọn ní ọjọ́ méje kí wọ́n forílẹ̀-èdè bàbá àwọn sílẹ̀ torí pé wọ́n sọ òótọ́ ọ̀rọ̀ torí pé wọ́n sọ bó ṣe ń lọ fún wọn ẹ wá mú social media ẹ wá dojú ẹ̀ kòdò ẹ ti bẹ̀rẹ̀ sí ní gbé owó fún Mark Zuckerberg ọmọ pọ̀ sọ ìran Yorùbá ó ẹ sì ṣe ìran Nàìjíríà ṣùgbọ́n o ti ń gbàbọ̀dé fún ìwọ olóòfẹ́ violent but violent ń ṣẹlẹ̀ ní Nàìjíríà olóòfẹ́ kan máa harass èèyàn àwọn òfin ẹ lórí social media ni Mark Zuckerberg Facebook ó ní pé ó fẹ́ harassment ó fẹ́ bully ó dẹ̀ fẹ́ kíni ó fẹ́ violent ó fẹ́ sexuality àkànkàn nídù ká máa bọ́wọ́ wàrà ní sílẹ̀ jọ̀wọ́ sọ fún mi kíni tó ṣẹlẹ̀ ní Nàìjíríà tó fi ń báàkì àwọn ọmọ Nàìjíríà Mark Zuckerberg Facebook ó ń báàkì wọn ó ń cover ìkàkùkà ó ń cover atrocity tó wà ní Nàìjíríà nítorí pé wọ́n ti gbé àbọ̀dé fún ẹ torí pé wọ́n ti gbówó fún ọ ti gbàgbé pé tó o bá kú lè ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbówó lọ́wọ́ àwọn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà láti máa lè fi cover atrocity wọn pé tá a bá post anything ẹ máa gbé wálẹ̀ ní tẹ́ ẹ bá post anything ẹ máa flag page yẹn kódà tí wọ́n bá dárúkọ wọn tàbí wọ́n upload kan tó jọmọ́ fọ́tò wọn lásán ẹ máa dá kúrò nínú viewers wọn ẹ máa dá ara nù ní ẹ bẹ̀rẹ̀ sí ní máa tọwọ́ bọ page àwọn èèyàn mẹ́rin Ọlọ́run máa béèrè lọ́wọ́ gbogbo yín o ìdájọ́ Ọlọ́run ń bọ̀ ní orí yín sọ mọ̀ wípé nígbà tí ìdájọ́ Ọlọ́run bá dé ó ju tèèyàn lọ owó tẹ́ ẹ kó sọ́wọ́ lásán ẹ kò ní lè gbà yín àwọn tó lówó wo jínìbí bílóníà ni bílóníà ní Zimbabwe ẹ wo bó ṣe lówó tó ẹ wo bó ṣe lówó tó nítorí ọrọ̀ ayé ìdá oṣù ògùn owó ìdá olówó lólówó oúnjẹ olówó la mọ̀ sí mílíọ̀nìà bílíọ̀nìà even tírílíọ̀nìà la pé àwọn mọ́tò tó ń lò àwọn mọ́tò olówó ńláńlá pósí tó rà fúnra rẹ̀ olówó ńláńlá ǹjẹ́ ẹni tó lọ ra pósí gànjọ́ kú sínú pósí ó padà kúkú oró ni tó bá ń gbọ́ pé èèyàn kúkú oró ikú accident ó jóná mọ́ mọ́tò gúrúgúrú ni tí wọ́n ti ẹ̀rí erú ẹ̀ kó jáde báyìí bí ó ṣe máa rí fún gbogbo ẹ̀yin ìka ènìyàn nìyẹn ẹ̀yin tó jẹ́ pé ẹ jẹ́ ọ̀dájú ènìyàn nígbà tẹ́ ẹ bá kú gbogbo ọrọ̀ ayé tẹ́ ẹ kó pamọ́ sílé gbogbo nǹkan tẹ́ ẹ kójọ tẹ́ ẹ lẹ́ẹ̀ fi àárọ̀ yín kójọ máa bàjẹ́ lọ́jọ́ alẹ́ yín ni bẹ́ẹ̀ ni lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa bàjẹ́ àwọn ọmọ yín tẹ́ ẹ lẹ́ẹ̀ ń sáré nítorí tiwọn pé káwọn ọmọ tí yín lè jẹ kí fámìlì yín lè jẹ tẹ́ ẹ dẹ̀ so àwọn nǹkan sínú ìkà àti ẹkún ayérayé ẹkún yìí ò mà ní tán nínú ilé tiẹ̀ o má bínú sọgbẹ́ mi sí advice ẹni yálà ọba ni ẹ bá àkó ìlú kẹ máa kú ẹ̀yẹ kẹ́ ẹni wípé àwọn aráàlú yín nífẹ̀ẹ́ yín tó o bá ṣe ń tó tọ́ fún ará ìlú o lè máa fún wọn ní change díẹ̀díẹ̀ torí làákàyè wọn ti sún sẹ́yìn kẹ́ ẹ máa po oògùn mọ́nú oúnjẹ ráìsì fún wọn kẹ́ ẹ lọ máa gbé fún wọn kẹ́ ẹ máa pò pọ̀ kẹ́ ẹ máa fi nǹkan sínú owó eléyìí tó bá ti fi àtẹ́lẹwọ́ rẹ̀ gba owó lọ́wọ́ yín báyìí ọpọlọ rẹ̀ ti sún sẹ́yìn gbogbo tẹ́ ẹ bá ti ṣe fún wọn nílùú yẹn nígbà bẹ́ẹ̀ ti pa oríbo ẹ ti pa oògùn ẹ ti pa èèyàn ẹ ti pa sí oríta ẹ ti pa búkí ẹ ti pa gbogbo ẹ sí oríta pé gbogbo tẹ́ ẹ bá ti ṣe nílùú yẹn àṣegbé ni gbogbo nǹkan tẹ́ ẹ bá ṣe nílùú yẹn àṣegbé ni ọ̀bùn wọn lùrí ò bá nífẹ̀ẹ́ rẹ̀ kó o kólù kó kẹ́yẹ kó o kágbádá kó o máa jó tó o bá ṣe nǹkan tí ìlú yẹn fẹ́ tó o bá sọ wọ́n sínú òkùnkùn inú òkùnkùn ló máa gbé títí inú ayérayé o mọ̀ wípé nǹkan tó lágbára jù ní ilé ayé ni pé kí èèyàn wà nínú òkùnkùn ó dàbí kí ojú fọ́ ni ẹ fún wọn níná ẹ fún wọn níṣẹ́ iṣẹ́ mélòó lẹ provide fún wọn nílùú wọn àwọn mélòó ni wọ́n ń ṣiṣẹ́ ní ọ̀dà yín iléeṣẹ́ mélòó lẹ́yìn gangan dásílẹ̀ tán nílé sí ọba lélẹ̀ ọba ló ní iléeṣẹ́ bí àwọn kan náà ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ ẹbí mélòó nínú yín ló gba àfin ló gba Aṣọ Rọ̀ọ̀kì lọ tó lọ bá Aṣọ Rọ̀ọ̀kì àbí kí náà kókó rẹ̀ Buhari tó lọ fèsì ẹ̀ báyìí pé bàbá tó ń ṣe fún wa yìí ò tọ́ ẹ ní sọ ẹ wà kágbádá òsì ẹ mọ̀ pàkájà ranù káàkiri ìgboro ẹ nílé sòótọ́ rẹ̀ ti jẹ dòdò ẹnu yìí ò tó dòdò mélòó nínú yín ló lọ bá Sanwó-Olú wípé tó ṣẹlẹ̀ níbẹ̀ lẹ́yìn àwọn ọba tó lórúkọ ni o kì í sí àwọn tí ò lórúkọ because àwọn tá a mọ̀ pé tí wọn ò lórúkọ tí gbogbo owó mọ̀ àwọn ni wọ́n ń sòótọ́ rọ̀ àwọn ni wọ́n ń dìde àwọn ni wọ́n ń sọ lórí social media pé dandan ni kẹ́ ẹ bá wa wádìí ìkíní tó ń lọ yìí ṣùgbọ́n àwọn tó lórúkọ tí gbogbo wa mọ̀ mélòó nínú wọn ló sọ̀rọ̀ yẹn pé tó fẹ́ pé àwọn tó lórúkọ yẹn sọ̀rọ̀ ni ẹ rò pé wọ́n ti ní wà nǹkan ṣe sí ni wọ́n wà nǹkan tó yí pé gbogbo nǹkan kàbá ni wọ́n àwọn náà rúlu ara wọn àwọn gangan ni judiciary panel àwọn gangan ni wọ́n ń ṣe nǹkan wọn nígbà tí wọ́n rí nǹkan kan ṣe ẹ wá ní ká dákẹ́ ká máa wò wọ́n nínú gbogbo ẹni tó bá gbógun tì wá ọ̀run ó gbógun tì yín o ṣùọ́ ni ó máa gbógun tì yín tilétilé yín tó máa gbógun tì yín wọ́n náà repent pé àbí wọ́n ní ọjọ́ méje làwọn fún wọn pé kán máa lọ kò wá sí wàhálà ẹ wá sọ fún mi pé nírú àwọn Boko Haram tá à ń sọ yìí tí wọ́n ná kó sílẹ̀ tán fẹ́ repent wọ́n tún fẹ́ fún wọn lówó fún wọn ní nǹkan kan ǹjọ́ yẹ kó ṣeé ṣe kí làwọn ọba yín ṣe nígbà tí wọ́n gbọ́rọ̀ yìí àwọn ọba yìí ò ṣe nǹkan kan tó náà mọ̀ pé tán bá kó wọn tó orílẹ̀-èdè tèmi ni wọ́n ń kó wọn bọ̀ ní ilẹ̀ Yorùbá tèmi ni wọ́n ń kó wọn bọ̀ láti wá máa ṣèkà fún wa nígbà tí wọ́n bá pín wọn káàkiri wọn ní kó wọn lọ sílẹ̀ Fúlàní àwọn báwo ni Boko Haram apààyàn tẹ́rọ́rìstì ṣé bí wọ́n Facebook ló fẹ́ tẹ́rọ́rìstì ní ò fẹ́ tẹ́rọ́rìsìm ó dẹ̀ ń rí tẹ́rọ́rìstì wọ́n mú àwọn Boko Haram wọ́n
dẹ̀ release wọn jáde ò flag page àwọn gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n ṣe kínní ò lè gbé wọn kó sù wọn sí kóòtù fún wa pé wọ́n ń pààyàn torí pé wọ́n make owó lórí tiẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ ní page ò ń gbowó lórí àwọn page mi wà máa ní kí wọ́n máa subscribe wà máa ní kí wọ́n máa promote page wọn àwọn míì promote page àwọn míì ṣe gbogbo ẹ̀ ò ń gbowó lọ́wọ́ wọn ò tó ń fìyà jẹ wọn Ọlọ́run ó bi gbogbo yín léèrè gbogbo ẹ̀dákẹ́dà tó wà nínú òkùnkùn tó ń tafà sínú mọ́lẹ̀ pa àní sinmi ní orílẹ̀-èdè Yorùbá yẹn wípé ẹ máa pa wá lẹ́kọ̀ọ́ ẹ máa sọwọ́ sínú òkùnkùn ayérayé ẹ máa ṣe wá bí ẹran ẹ ti wá fi okùn sí wa lẹ́nu débi wípé a lè sọ̀rọ̀ nílùú mọ́ a gbúdọ̀ gbin gbogbo ń tá a bá wí báyìí pàbó ni ẹ máa bẹ̀rẹ̀ sí ní máa jákè ọwọ́ wa báyìí ni pé a gbúdọ̀ wí kí ló ṣẹlẹ̀ gangan a sí nílùú yín àtúnṣọ̀rọ̀ ẹ̀ tí wọ́n ranjú olórí burúkú mọ́ wa kẹ́kẹ́ mi wá sọ kinní kan fún ẹ so rẹni tó bá wá lóun fẹ́ mú èmi àtiwọ́ lọ́wọ́ dání wípé òun fẹ́ bà tiwa jẹ́ nílùú yẹn ọ̀run ó bà tiyín jẹ́. That are Muslims, not ordinary Muslims, but Malams, elders above 60, caught me 75 of them, distinguished colleagues, were taken to an abattoir and slaughtered by Bokoharam. And can you imagine that the Nigerian army or the Nigerian government is saying that because these people have gone to repent, but they say they hand themselves up, you bring them back and you pamper them. If you give an IDP here 150,000 as back as they give them, I have over 10,000 of them here. If you give one of them 50,000, tomorrow he will be back home. He's displaced, he's suffering, he knows these people have killed their parents. That is wrong. And then, sorry sir, I'm getting emotional, but in addition to that, the recent attack in Damboa was carried out by a repentant, giving information as to the movement of the army. The general that was killed was the same thing. Mo bá rẹ́rìn o mo rẹ́rìn ìgbà tí wọ́n bí mi sábẹ́ ẹ̀ mọ́ gbọ́ bóyá kó gbọ́ lẹ́ẹ̀kan sí bóyá nǹkan so yí ọ ń bẹ̀ ń dáadáa wàá bá mi tún ọ̀rọ̀ yẹn gbọ́ báwo lèèyàn ṣe máa ní Boko Haram 550 wọ́n repent ẹ dẹ̀ máa contribute ẹ máa ṣe gbogbo nǹkan fún wọn ẹ promise wọn láti ṣe a lot of things fún wọn ìwọ dẹ̀ dákẹ́ o fẹ́ parẹ́ dànù lórí àwọn ọ̀rọ̀ ìjọba tí wọ́n rán yín ìjọba tí kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú ìgbésí ayé rẹ̀. My own village, Malams, that are Muslims, not ordinary Muslims, but Malams, elders above 60, caught me 75 of them, distinguished colleagues, were taken to an abattoir and slaughtered by Boko Haram. And can you imagine that the Nigerian army or the Nigerian government is saying that because these people have gone to repent, or they say they hand themselves up, you bring them back and you pamper them. If you give an IDP here 150,000 as back as they give them, I have over 10,000 of them here. If you give one of them 50,000, tomorrow he will be back home. He's displaced, he's suffering, he knows these people have killed their parents. That is wrong. And then, sorry sir, I'm getting emotional, but in addition to that, the recent attack in Damboa was carried out by a repentant, giving information as to the movement of the army. The general that was killed was the same thing. Jẹ́ kí n sáré ka eléyìí náà kí n sáré ka eléyìí náà fún ẹ kí n sáré ka eléyìí náà fún ẹ kó lè mọ bó ṣe ń lọ kó lè mọ̀ wípé wọ́n ti wò ikú ti wọlé tọ̀ ọ̀tá èmi àti ẹ so gbọ́ ikú ti wọlé tọ̀ ọ̀tá èmi àti ẹ àwọn pípù yìí wọ́n rán èmi àti ẹ níṣẹ́ nǹkan tí yẹn ń sọ ńbẹ̀ yẹn nínú àwọn nǹkan tí mo gbé jẹ́ sáré ka díẹ̀ fún ẹ níbẹ̀. Nínú news, 550 repentant Boko Haram suspects have been rehabilitated and will be released into the society by the Nigerian military. Niger News learned that the federal government promised to release new set of Boko Haram, repentant Boko Haram terrorists this November, as the presidency celebrates its technically victory over Boko Haram. The spokesperson for the defense headquarters, Major General John Kinikan Eninchi, said the DRS program under Operation Safe Corridor had recorded tremendous social injury. You'll be judging from the feedback from the previous training.
According to him, this new set with the opportunity to traveling out to the country. Oh, gbọ́ mi, wọ́n tún máa rán wọn lọ sílùú òkèèrè o. Traveling to the to be opportunity to traveling outside the country on scholarship to enable them participate actively, contribute back to their immediate society. Hey, jẹ́ sọ kinní kan fún ẹ. Nígbà tí wọ́n pa àwọn ọmọ ọlọ́mọ dànù ní Lekki toll gate, gbogbo àwọn kan ṣe endsars tí wọ́n ti padà nù, àwọn sójà tí wọ́n ti kó lọ pé kí wọ́n lọ pa sí ojú ogun, sọ fún mi pé kí ni promise tí wọ́n ṣe fún ẹbí wọn, kí ni entitlement tí wọ́n ṣe fún àwọn ìdílé tí wọ́n ti padà nù. Àwọn Boko Haram yìí, àwọn ni wọ́n kó sínú SARS. Àwọn SARS tí wọ́n lò ń gbà yẹn wọ́n ti kó wọn kúrò. Ẹ lè bá original Yorùbá nínú SARS mọ́. Fìdí ẹ ní bó bá dé wà ńbẹ̀ kò ní lè jáde. Àwọn Boko Haram yìí wọ́n ti ajáàkì SARS mọ́ wa lọ́wọ́, wọ́n ti ajáàkì police force mọ́ wa lọ́wọ́, wọ́n ti ajáàkì àwọn military mọ́ wa lọ́wọ́. Kódà àwọn DRS, àwọn DSS, anything force wọ́n ti ajáàkì wọn. Even àwọn custom, àwọn Boko Haram ti ajáàkì everything mọ́ wọn lọ́wọ́ débi wípé even government in Nigeria gangan Boko Haram lẹ́ni tó wà lórí ní Buhari náà. Boko Haram ní Buhari, wọ́n ti ajáàkì Buhari mọ́ wa lọ́wọ́ torí Buhari kọ́ ló wà ńbẹ̀. Wọ́n ti ajáàkì rẹ̀, wọ́n ti fi Fúlàní síbẹ̀, wọ́n ti fi àwọn terrorists síbẹ̀, àwọn Boko Haram darandaran Fúlàní, àwọn kidnapper, àwọn terrorists, àwọn apààyàn ni wọ́n fi síbẹ̀ yẹn. Wọ́n ti ajáàkì gbogbo nǹkan mọ́ wa lọ́wọ́. Ifun àwọn tó wà lórí èrè oko wa wọ́n ti ajáàkì rẹ̀, àwọn farmer wa wọ́n ti ajáàkì rẹ̀ mọ́ wa lọ́wọ́. Ẹ̀wà ní ifun àwọn tó ń tanná tó ń paná, àwọn tó ń tanná tó ń pamọ́, àwọn tó wà ní NNPC nǹkan, àwọn elépo wa wọ́n ti ajáàkì rẹ̀. Wọ́n ti fi gbogbo Fúlàní síbẹ̀. Dákun ìbọn náà fẹ́ fi 500 Fulani, 550, 667, 600 kìíní kan tí wọ́n release ní gbogbo ìgbà. Wọ́n ti fi wọ́n sílẹ̀ débi wípé wọ́n ti wá ajáàkì everything mọ́ wọn lọ́wọ́. Wọ́n fi wọ́n sínú sọ̀rí kọ̀ọ̀kan. Wọ́n ti ní àwọn ọmọ tó tún wá ń train débi wípé tí wọ́n bá sọ anything ho àwọn èèyàn máa bẹ́rí ẹ̀ ni. Nígbà tí Fúlàní bá wà níwájú ẹ̀ tàbí ọlọ́pàá tó wà níwájú ẹ̀ tó ń sọ fún ẹ pé tóun bá pa òun pọ̀ ẹ́ lápàgbé ni, àbí tí wà tọkọ ẹ wà nínú ilé, even gan Fúlàní gan ti ẹ̀wọ́ àwọn Boko Haram ti ajáàkì relationship mọ́ ẹ lọ́wọ́. Ní ìtawà wọ́n ti ajáàkì relationship mọ́ ẹ lọ́wọ́. Nígbà tí boyfriend àti girlfriend bá wà tán bá ní misunderstanding tí ọkọ sọ fún pé wàhálẹ̀ tó bá ṣe wèrè wọn pa ọ ní tí ó dẹ̀ sí tí ó sọ ọ́ tí mọ̀ pé ó ti di Boko Haram mo jẹ ni. Ọ̀ tètè mèrè tó bá rí irú boyfriend tó ń sọ fún ẹ pé tó bá pẹ́ wà ní ẹ̀gbẹ́ òun lè yìnbọn pa ọ̀ tètè mèrè kó tètè mọ̀ pé Boko Haram lélẹ́yìn tó bá fẹ́ rú eléyìn sílé yóò pọ̀ ni. Ọ̀ tètè rìn dànù kó tètè mọ̀ pé gbogbo àwọn eléyìn wọn ti ajáàkì wọn. Àwọn hoodlums nìyẹn, àwọn gangan ní hoodlums Nàìjíríà tí wọ́n kó jáde pé kán travel lọ. Iṣẹ́ kí ni wọ́n ń ṣe kán tó kúrò Nàìjíríà? Rí púpọ̀ tí wọ́n ní wọ́n ń para wọn lọ́tún, wọ́n ń para wọn lọ́sì, ọmọ pé Boko Haram ti ajáàkì ẹ̀ mọ́. Even àwọn ọmọ tó bí ọmọ mi tó bá yéde ń ṣe wọ́n tó ń fa gbá ńlá kiri tó ṣe bí wèrè kiri tí ò gbọ́ràn mọ́, ọ̀ tètè mọ̀ pé wọ́n ti ajáàkì àwọn ọmọ lọ́wọ́ kó tó wá di pé wọ́n wá ajáàkì wọn finally, wọ́n wá ajáàkì ọkọ mọ́ ọ lọ́wọ́, wọ́n wá ajáàkì ìyàwó mọ́ ọ lọ́wọ́. Abẹ́ta kó o pariwo Yorùbá, ẹjà forí ẹ lásìkò tí mo wà yìí, ẹtú jáde túyáyá yẹ kán mọ̀ wípé ẹ fẹ́ kúrò ní ìlú wọn. Ẹ jẹ́ ká fi Nàìjíríà sílẹ̀, àsìkò tá a lè fi ìlú wọn sílẹ̀ ní. Ẹ jẹ́ ká ya kúrò lára wọn, ẹ jẹ́ ká máa lọ torí Nàìjíríà yóò lè wọ́ọ̀kì. Ifun àwọn tán sì tún máa sọ pé wọ́n ní kódà 5 years today Nàìjíríà ò lè wọ́ọ̀kì. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, Nàìjíríà ò lè wọ́ọ̀kì mọ́. Tó gbọ́ mi, kò lè wẹ́ẹ̀kì mọ́. Kò sí nǹkan kan tó ń dùn nínú Nàìjíríà mọ́ torí tó o bá ní pé Nàìjíríà máa wọ́ọ̀kì. Sunday àwọn ọba yín ló ti máa wọ́ọ̀kì ní àwọn ọba tí ò rán yín níṣẹ́ tẹ́ ẹ̀ ń sọ fún tó pé wọ́n ń ṣàtẹnujẹ kiri, wọ́n kàn rìn káàkiri bí ìgbóná kọ́ba máa rìn kọ́ba máa jẹun kiri ilé. Ọ̀hún gbúdọ̀ rẹ́nu ọba níta láyé ìjọ́hun, ṣùgbọ́n àwọn ọba ti yín ìgboro náà ti ń lọ káàkiri. Ìkan sọ fún mi ní ti pé ṣé mo mọ nǹkan tó ń lọ sí l'Àbújá, wọ́n ti ka lẹ́tà jáde. Ó yẹ kí n mọ nǹkan tí wọ́n lọ sí l'Àbújá kí n tó pariwo ni pé kí lẹ lọ sí l'Àbújá ò sọ̀rọ̀ tó wà ń bẹ̀ náà sọ ọ̀sá àbú ọba ní àbú ọba. Ẹ bẹ̀rẹ̀ sí ní ranjú kiri ẹ̀ ṣe bí wèrè. Ẹ ronú ìwọ́dẹ̀ ní wọ́n ṣe nǹkan kan fún ọ. Ó dẹ̀ ṣúọ̀ fún mi pé ẹni tó máa wà lábẹ́ fake profile yẹn ìsídà kò di ọba ni. Ọba gangan lẹni tó máa wà bẹ́ẹ̀ torí gbogbo ilẹ̀ ló fake profile. Ṣùgbọ́n ọba kọ́ba tó bá wọnú inbox mi tó bá ṣépè fún mi, èyí tó gbà níjọ́ náà ò ti bẹ̀rẹ̀ sí ní ru o. Kí wọ́n jẹ́ ọ́ láta kó máa jata kó máa jẹpo kó o máa rìn kó o máa ṣe fanda kó o wẹ̀ nínú àgbo. Bọ́ọ̀ ṣe wẹ̀ nínú àgbo èmi á sọ fún ẹ pé Ọlọ́run ní agbára ju gbogbo ohun tó ní lọ. Gbogbo ohun tó forí kó ní
ìjọ náà ó ti di àṣẹ mọ́ ẹ lára àdàbí tí wọ́n bá fi ọṣẹ wẹ̀ níjọ́ tí wọ́n bí ẹ sáyé tí wọ́n bá fi kẹ̀kẹ́ wẹ̀ níjọ́ tí wọ́n bí ẹ sáyé tí ò bá fi omi kanra níjọ́ tí wọ́n bí ẹ sáyé tí kò kì í ṣe ènìyàn ló gbé ẹ jáde tó yẹ pé igi náà fi gbé ẹ jáde nínú tí kì í ṣe inú obìnrin ló gbé ẹ jáde gbogbo tó o bá fi ẹnu ẹ pè sí àwa tá a bá ń sọ tá a ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn tó o bá ní kí aburú kó bá wa aburú máa bẹ tó o bá láwo ò ní rọ́nà lọ láyé ò ní rọ́nà lọ tó o bá láwo ò ní rògòlò láyé ò ní rògòlò ó máa di ẹni ẹ̀sìn ó máa dẹni lẹ́ni ó máa rìn jáde tó máa fi ọ̀rọ̀ sí yín jáde kúrò nínú ìlú ni gbogbo ẹnikẹ́ni tó bá ní wá lára ogun ọ̀run máa ní yín lára gàrà tó sùn ní kẹ́ kó ṣì lọ kẹ́ má ní wá lára mọ́ kẹ́ ẹ ṣe nǹkan tá a bá fẹ́ fún wa ń tá a fẹ́ ni kẹ́ ẹ ṣe fún wa ẹ bá wa sọ̀rọ̀ ọba mélòó ló pariwo pé Yorùbá nation fẹ́ dúró ó fẹ́ kúrò lára wọn àwọn màálù àwọn ẹranko tí wọ́n kó jọ ẹ lè kúrò ń bẹ́ẹ̀ ẹ ní lè ṣe ń bẹ ẹ ní lè sọ̀rọ̀ ẹ ní lè gbin torí ẹ ti dèdè tó gbogbo ilẹ̀ jọ wà nínú Kaaba ẹ̀yin gangan ní Kaaba ta ni Kaaba ìbẹ́yìn náà ni ẹ̀yin náà ni Kaaba tá a bá wí lẹ́ni ẹ mọ̀ rojọ́ tán bá sọ ẹ mọ̀ sọ̀rọ̀ nígbà tí wọ́n ní pé kí àwọn amnesty kan kúrò ní Nàìjíríà àwọn fún wọn ní 7 days wọ́n fi kúrò lórílẹ̀‐èdè yín ṣé tí wọ́n bá kúrò lórílẹ̀‐èdè yín ṣé ẹ lé wọn kúrò láyé ni ẹ wá fẹ́ torí pé wọ́n ti tú àṣírí yín ẹ wá wò pé àṣírí yín tí wọ́n tú yẹn o kò lè wẹ́ẹ̀kì ẹ dákun ní sùúrù àwọn tí wọ́n kó nísìn ẹ rí anything ṣe sí ẹ. Therefore, for Nigeria to rebuild, Amnesty International must be out of the way and out of the way for good. CASA therefore gives Amnesty International a 7-day ultimatum to leave Nigeria. The NGO's failure to leave Nigeria. What? Unbelievable. Hello everyone, welcome to Harmless TV. Please, did you just listen to this woman? That Amnesty International should leave Nigeria within 7 days. Why? Because they claim, the Nigerian government claims that Amnesty is giving fake informations or wrong informations, fake news to the world. And because of that, the whole world is against Nigerian government. They are condemning the Nigerian government and also accusing Nigerian government. Tell me, Amnesty International is not just in Nigeria for just because of the SARS protest. They are in Nigeria for a long time. So what will make the Nigerian government to now quote them as wrong information givers? I can't understand that. They said that the shootings at Lekki, that they are all lies. That nobody died at Lekki. That Amnesty International is trying to forge up the news, and that is causing so much catastrophe in Nigeria. We can't understand this because we saw everything with our eyes. We saw what happened. Even eyewitnesses were there. The people that were at that same place at this time that the shooting happened. They explained everything. We watched their video, we saw them and they are at the hospital, so on and so forth. So what is Nigerian government saying? Nigerian government will never even change? So please, let's listen to her full statement. Then later, we will find out if really Amnesty International is giving fake news, wrong information, or what, or not. So let's get into the details. Therefore, for Nigeria to rebuild, Amnesty International must be out of the way and out of the way for good. CASA therefore gives Amnesty International a 7-day ultimatum to leave Nigeria. The NGO's failure to leave Nigeria will attract civil disobedience at its offices both in Abuja and in Lagos on a scale that will make the campaign of looting and arson it facilitated appear like child's play. Amnesty International's offices and those of all its affiliated organizations and known supporters in Nigeria will be set upon the same way that its agents destroyed critical assets in the country. Its staffers will be treated the same way that innocent policemen and our children lynched by mobs were treated. The countdown for the 7-day ultimatum begins now. The protesters might have made the misleading claim of a massacre at Lekki toll gate and the lie that 78 people were killed, but it took Amnesty International's amplification of that lie for the international community and supranational organizations to wrongly accuse and condemn Nigeria and its government. It is shocking
that this credibility challenged organization has continued to amplify the fake news it earlier published. We have seen Amnesty International's operatives running the security media houses to continue advancing the claim that there was a massacre. Yet, when Amnesty International Nigeria Chief Representative Osai Oshigo was asked on Arise TV by anchor Charles Aniagolu what the NGO's evidence was, she failed to provide a single shred of evidence. She was asked for evidence that any person had been shot by the Nigerian army at Lekki Toll Gate, and she spectacularly failed to substantiate the claims she and her organization are still making without proof till today. Charles asked her, and please I quote, "Do you have any bodies?" Silence. "Did you see any bodies of any dead victims?" Silence. "Do you have any names of people that were killed? Even one name?" Silence. "Have you been contacted by even one family that claimed they lost a loved one?" Silence. Oshigo then began saying, "Oh well, the army has a history of shooting people and then taking away their bodies and hiding them, etc., etc., etc." To which Charles Aniagolu retorted, "Sorry, madam, but that is not evidence of anything. Can you come back to us when you have real evidence of an atrocity committed by the Nigerian army at Lekki?" We have that on record. We have waited for several days, and Amnesty International has now gone back to Arise TV and Charles Aniagolu with evidence that the Nigerian army killed anyone. It has instead ramped up its fake news and has further undermined security in Nigeria, in addition to the wave of arson and looting that its lies against the Nigerian authorities had triggered. That wave of arson threatened the Nigerian economy to no end. Yeah, welcome back, my viewers. I hope you all have listened to this woman. She's asking Amnesty questions. That if they are with any dead bodies, or if they have consulted the families of people that died, the victims, or if I can't even understand. The government itself did not even contact any of those families. They did not even go and visit any of them. So why will you ask Amnesty International to do that? Then they have been covering this event of answers. Right from the beginning, they knew everything that's happened. And even there, not today, they covered every killings that's happened in this time of Bokoharam. So why will that be called? So let's find out, because this amnesty they are talking about, they are not just more organization. Amnesty International is a global movement of more than 7 million people in over 150 countries and territories who campaign to the end of abuse of human rights. Yes, this is human rights organization. They stand to help each and every one of us. So why the Nigerian government will now drive them away, the only people that stand beside the Nigerian youth? Why? So let's see. The same Amnesty International is founded in United Kingdom. Yes. It's not founded in Africa or in Nigeria. This is an international organization since 1961 by the man called Peter Benenson. You understand? And they have their headquarters in USA. So what is going on with Nigerian government? This is non-governmental movement. It's non-governmental organization. They are there to help each and every one of us. And they have been doing that. So why now? So Nigerian government will not allow any truth to come out? And for them saying that we don't have proof, don't joke with us, because we have a lot of proof. Yes. A lot of them. Maybe it's in
Nigerian government that did not have any proof. But we have the proof because we saw everything that happened. Okay? In case, if you are asking that Amnesty International did not contact or did not know even any of the family of those victims that died at Lekki Toll Gate, yes, we knew. We know some of them. This video you are about to watch right now is one of the victims, the mother of one of the victims that died at Lekki Toll Gate. This is the video of her mother complaining. And even up to now, the government has not done anything to even visit, talk to them, or even consult them. Those in the hospital are still lying there, looking for money, running helter-skelter to take care of themselves. Some are even going through operations, through surgeries. No one to help. No government is there to pay for their bills. And all you could do, and I can't imagine it, as a mother that you even are. So in Nigerian government, there is no better person, even the woman's side or the men's side, they are all the same. Money has blinded all your eyes, that you can't see what is going on, that you are killing your people. You can't hear the pains, the cry, the tears of your fellow human beings because of just paper that you call money. God, have mercy on us. So in case you did not know or you did not hear or see the mother of one of those boys that you killed, please watch this video right now. First of all, I want to thank his friends. They picked him up from when he was shot. If it wasn't for his friends, maybe the soldiers who picked up other cops would have picked him up and said nobody died. Those children saw when Anthony was running with gunshot wounds. When he was running with gunshot wounds, they stayed with him. Some of them fell under vehicles, a lot of things went on. my family. Bless you. Thank you. Nigeria, President Buhari, I cannot fathom what has happened. A lot of our children, a lot of our youth killed. And you all not have any control to come up and tell and look everybody, the whole world, to say that nobody died. May death befall all of you. Amen. May death befall all of you. Amen. If you think you have private jets taking you, like all of them, they split out of the country right now. Some of them are here, some of them are in Europe, because you can afford that luxury at the expense of the poor people. At the expense of Nigeria. This wealth belongs to all of us. Now, Lagos State Governor says that the cameras that were removed were not CCTV. Yeah. They were censored cameras. Yeah. If they were censored cameras, why were they ordered to be removed? If it was not for a motive. Yeah? If it was not for the motive to go and kill, and you shut down the electricity, the lights went on, everything before you started killing. And you started shooting. What? I think you have watched the video. Nigerian government is just attacking Amnesty International because why? Because the pressure they are putting on Nigerian government to bring those that commit that murder to book, to bring them to justice. That is why Nigerian government is just looking anywhere, finding just anything to throw them out of the country. But you have lied and you have failed because this is an international organization. This is the whole world human rights, or you don't even have UN again. If you throw them out, the UN will come against you. What do you think? We don't have freedom of speech or freedom of expression? We cannot say what we want anymore? So we just leave you people to just be killing us for nothing's sake. Just be oppressing us without us expressing our own feelings. That is so touching. Let me tell you this. 15th of October 2020, Amnesty International, they told the Nigerian government, the Nigerian authorities, they told them that they must initiate genuine reform of the police.
And because of all this, the Nigerian government will come and tell us that, yeah, they will reform the police, all this and all that. And they never stopped there. They continue pressuring the Nigerian government, even up to the extent they told them that the killings of the EndSARS protest by the military, that the Nigerian government must investigate all these killings very well. Yes. And they told them to stop killing the people. They sent a lot of message to the whole world. Now the whole world starts condemning it. How we see the acts, the thing that you do, that we not condemn it. Everybody condemn it. America, London, even the Arab countries, Russia, so on and so forth, Turkey, they all condemn it. Buhari, I am telling you, I am calling you from Istanbul. I am calling you from Turkey. Stop killing the people. Are you crazy, you idiot, you crazy man? What are you doing? Which kind of religious you are believing? You said I am Muslim. Is that... And now you are blaming Amnesty International for the wrong that you and your police did to your own people. You are blaming international people for coming to your land to save your own children that you are killing by your own hands. We cannot understand this. Even Amnesty International have told Nigerian authorities that they should stop any attempt to cover up the killings at Lekki Toll Gate. Because of all this, they are attacking them. Not for any other thing. They don't want the truth to come out. And of recent, we heard that some group of boys, some group of students have went to the station, to police station to protest, to the House of Assembly also to protest because of the death of one journalist. A boy that covered up the police event of this EndSARS protest. They say the boy has every evidence. He has everything that we need to know. The whole curricular work of the police at the background. What the police could do is to just kill this boy for nothing's sake. Yes, that is Pelumi. I have the video of the man. Ma play Eleni. To you so that you can understand what I'm saying. Ma play video the senator Abikina Honorable Ofoyen. Hear from the friends. Hear from his friends how the police murder this innocent soul for nothing because they don't want the truth to come out. They are just killing all their journalists. Nobody will speak in the country. And even the international organization that come to help, you are still telling them to go away from. What are you preparing, Nigerian government? Let's say, let me tell you, all this that you are doing is, it will cause big war in your country. You are causing big time problem because you are not giving your people, your populations, you are not giving them time, your citizens, you are not giving them time to express themselves. You are not listening to them. You are not even asking them what they need or how they feel. You are just there for yourself. And the people that move around you, they support you in all this calamity you are causing to your own people. Don't you know that this by force stopping of EndSARS without doing anything, this will not stop? This will cause serious problem in Nigeria. Please, I beg you all to avoid this. And you people better start saying the truth. Starting from you government, because if you cannot change, I don't think that the youth will change. Because when the father is bad, I think automatically the children will be bad. Only those that know God that will escape. God, have mercy. An irresponsibility of the government of Nigeria has been kept away from campus for several months due to ASU strike. If the government had been responsible, Onifade Pelumi would not be working with a online television press organization, which he was making a coverage of an event for, while he was arrested by the task force under the command of Egbeyemi Taiwo. Mr. Egbeyemi Taiwo, an irresponsible human being who looked directly into the face of a 20-year-old boy and killed him. Pelumi was arrested on that Saturday, 24th of October 2020. He was arrested while doing his job. Along the line, we started looking around, checking around every police station for Onifade Pelumi. They kept him away from us.
the events took place at Okwaba in Agege. Throughout until Tuesday, that we had to make a graphics, an online graphics, to declare him missing. It was then that the same Egbeyemi Taiwo, who has been notorious for drilling and tackling poor people, the same poor people that the Nigerian state and the Nigerian government has kept in abject poverty, who they, out of their own responsibility, have kept them below the normal standard of living. Yes. Egbeyemi Taiwo arrested our boy with his man, Wonkule Akerele, or whatever his name might be. For us, we will not keep a good record of a murderer. So that is why his name will not be coherent in our mouth. Definitely. So therefore, he called us for a meeting on Wednesday. Some of the people who Pelumi was working with checked in and met with Egbeyemi Taiwo. At first, he was denying the arrest of Onifade Pelumi. When one of their ploys was that they had to tell us to come back on Thursday, knowing fully well that Thursday would be a public holiday. By Friday, they asked us to go and check one mortuary at Ikorodu. That was where the dead corpse of Onifade Pelumi was found. Very, very determinant and very straightforward that the Nigerian state, having known that Onifade Pelumi covered the atrocities of the Nigerian police under the guise of Lagos Task Force, the body has a record of every irresponsible unethical act that they carried out on that day. They had to eliminate his life to cover up their tracks. For a living young boy to have been announced dead in police custody, that shows the level of irresponsibility, how backward our society has been kept under the APC, PDP successive regime. In case if you don't know, there are many people at the hospital in Lagos. They have some at Mushi Hospital. That very place said they rushed almost 11 people wounded with bullets. All those bodies are coming from Lekki. For example, just take a look at this small little clip and see for yourself. Even when the police started shooting, some people that were at the back of that Lekki toll gate, many jumped into the river and died. And they said police and the army, they killed many and took their bodies. Just listening to the eyewitness, little. They say I have to go and take X-ray. I have to take X-ray so that they can trace it. The soldier now at Lekki, the soldier that shoot me there. So they took me to different hospitals. They reject me. Then before I was talking, they received me. And they tell me I'm alive now. It's so nice to meet you. I'm grateful to God. I was told that it's free. Yes. Yeah, they don't collect one day, no even know my people. So, they take me to theater. They do this again so that the blood that is on my chest, they can bring it out. And that is what is passing through this pipe. Yes. The Lord is responsible, and I believe that Nigerians will support you, and I believe that they will do their best to make it work. They will support you, and I need to do my best. I don't have died. My blood was not pushing out like pump. I only that never knew I was to be alive. You won't die by God's grace. So thank God for this solution. Thank God for the glory, and thank God for the stars, and thank God for the glory to God. Then this one will come out here and tell us bullshit. And we have to sit and hear from them. How will Nigeria change? You are the cause of the suffering that Nigerian people or Nigerian citizens or whatsoever, Africa in general, the whole Africans are suffering. You African leaders are the fault. You are the cause. If you cannot admit the wrong that you did and ask for forgiveness and compensate those that you have wronged, what do you think of a common man that needs to do everything to survive? Gosh.
Even DJ Switch, she was there. She was an eyewitness. She saw everything that happened. For those of you that did not know her, she's a Nigerian artist. She's a musician. A popular one at that. She was there fighting for freedom, for her country and for her people. But all you soldiers could do, or you police could do, is to just take your gun there and shoot as if you are killing fowl or goats. We cannot understand. Listen to DJ Switch. Even the whole bullets that you shot that day, she tried to pick much of them. She showed it to us. Her wounds, so on and so forth. We have names, we have their families, we have everything. But it's only you government that we don't have and we don't need. Because if you cannot check on this your evils, which means you did end SARS. SARS did not end though. You did not end at all. Because the bad government that are still SARS, yes, they are even more worse than SARS. Than SARS police. I just want to clear a few things that I've been seeing online. To our leaders, I urge you, please. Let me stop it here. The suffering. I can stop it, Nibi, because we have already heard this before. Muti already played so many things before. So therefore, ṣebí gbogbo àwọn nǹkan yìí ni wọ́n ṣe. Kí ni ìgbà tán máa ṣe ní Sábọ̀? Wọ́n ní pé kí àwọn Amnesty International kí wọ́n kàn fi lu àwọn sílẹ̀. Àwọn tí wọ́n dẹ̀ jẹ́ agbátẹrù kíní tí wọ́n fi gbé wọn dé wá ìlú yín. Ẹ mọ̀ pé ìlú kan làwọn náà ti wá. Ẹ ní nítorí wọ́n á múròyìn yín lọ. Gbogbo àwọn nǹkan tí àwọn ọmọ yìí fún wọn tó yẹ pé wọn tẹ̀ tún lè present níwájú yín wọ́n á mú lọ fún wọn torí gbogbo ala ní ẹ̀rí tó pọ̀ lọ́wọ́. Even nípa ti ọmọ tó kú sí Lekki tó gate yìí ẹni pé wọ́n parọ́ ni pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lórí social media táwọn èèyàn post káàkiri false news ni. Ṣé nígbà tẹ́ bá ní false news ní gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí ọ̀dẹ̀ ní gbogbo wa ni. Ṣé everybody wa ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní àbí àmọ́ nǹkan tó lọ. Irú ọmọ tí wọ́n pa yẹn ṣe bí Yorùbá ni ọmọ tí wọ́n pa tó ń ṣe pẹ̀lú mi torí pé ó ní gbogbo evidences yín lọ́wọ́. Ó ní gbogbo àwọn atrocity yín lọ́wọ́ gbogbo nǹkan tẹ́ ẹ ṣe níjọ́ yẹn ló wà ní ọwọ́ ẹ̀. Kí ni nǹkan tẹ́yìn people ṣe ẹ ṣe kọ́kọ́ ń gbà tẹ́ máa lọ ṣe níṣèjì ẹ pa ọmọ yẹn dànù ni tilẹ̀ nìkan lọ pa ọmọ yìí dànù ẹ dẹ́kun mọ́ọ̀nì tó nìkan lọ pa ọmọ yẹn dànù borí fídíò yẹn mi tiẹ̀ mọ̀ pé ó ti wà lórí kinní mi ṣé bẹ́ẹ̀ nìkan lọ pa ni ìdájọ́ kí ni wọ́n ṣe fún Máyọ̀wá bí Máyọ̀wá sì ni ìdájọ́ kí ni wọ́n ṣe fún mọ́ọ̀nì yìí ó ní o máà tó nìkan lọ pa ọmọ yẹn ni tó ọ̀dà fún àwọn ọlọ́pàá o Bọ́lárìnwá tán pè ní Honorable Bọ́lárìnwá kí ni ìdájọ́ tí wọ́n ṣe fún màní yìí ó mọ̀ ń rìn fandafanda nígboro ṣé bí evidence lélẹ́yìí gbogbo àwọn ọmọ tẹ́ ẹ pa sí Lekki toll gate sí àwọn ọba wa fẹ́ sọ pé àwọn ò rí nǹkan tó ń lọ àwọn gọ́ọ̀mẹ́ǹtì wa wọn ò ṣe nǹkan kan sí àwọn ọba náà say anything ṣé wọ́n fẹ́ sọ pé àwọn ò rí nǹkan tó ń lọ yìí wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ àwọn ọba wa mọ bó ṣe lọ ìwọ bó ṣe dúró ó dẹ̀ padà ó dẹ̀ bọ́lẹ̀ nínú mọ́tò ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yìnbọn sí àwọn ọmọ láìsẹ̀ran ọmọ tó ń pè ní Pẹ̀lúmi yẹn òun ló kámẹ́rà gbogbo everything tí màá nìyẹn ṣe tí mo lórí burúkú ìṣe ní ìjọ tá à ń sọ yìí ọmọ yẹn ló kámẹ́rà everything gbogbo àwọn atrocity yẹn gbogbo nǹkan tí wọ́n ṣe níjọ́ táwọn ọlọ́pàá yẹn ṣe ọmọ yẹn kámẹ́rà everything. ńlẹ́wọ̀n tó ń gbé bọ́dá ní tó yin ẹ̀wọ̀n ńlọ́wọ̀n tó yìnbọn ẹni tó ń pè ní Bọ́lárìnwá yẹn nìyẹn ìwọ òpònú sẹ́ẹ̀rí ó pa àwọn ọmọ mẹ́ta tán náà láǹdì sí hospital tí wọ́n ti mọ ibi tán máa yè sí bóyá ayé ni wọ́n wà bóyá ọ̀run ni ẹni tí wọ́n ń pè ní Bọ́lárìnwá yẹn nìyẹn Bọ́lárìnwá Honorable ni tó pa ọmọ yẹn dànù torí pé fún kíni ó ní ẹ̀rí ọmọ yẹn lọ́wọ́ torí pé wọ́n ti wá gbé kíní yẹn jáde ẹ̀dẹ̀ ti lẹ́ra jákì kíní ẹ̀ wá lọ pa àwọn sí kan lọ pa àwọn ọlọ́pàá wọ́n dẹ̀ pa ọmọ yẹn wọ́n níbi tí wọ́n ti ń wá ọmọ yẹn wọn mọ ibi tí wọ́n ti rókù ẹ̀gbà náà lórí òkú ìwọ̀n lórí òkú ọmọ yẹn ní mọ́ṣúárì nígbà tó dé pé ìdẹ̀lẹ̀ wá arrest ọmọ yẹn nínú ilé àṣẹyìn wá sẹ́yìn bòkú ọmọ yẹn ni wọ́n rí kí ni ẹ̀yin ìjọba wá ṣe sí kí ni ẹ̀yin Yorùbá ṣe sí bẹ́ẹ̀ dẹ̀ ni fídíò ló ń rìn káàkiri lórí social media yìí fídíò ẹni yẹn nítorí mo kept ẹ̀ sọ́wọ́ ni mo fi pamọ́ sí ọwọ́ nítorí lórí burúkú nìyí ẹ̀ rí nǹkan kan tẹ̀sẹ̀ sí òpònú kan tó pèrè rẹ̀ ní Babátúndé tó jí ọmọ Yorùbá èmi wá gbàdúrà fún ilé ní ẹ̀yìn èèyàn mi mo fẹ́ kẹ́ ẹ mọ́ bá mi sàmí gbogbo ìṣẹ̀dá tó wà ní abẹ́ ẹni tó pè ní Babátúndé tó ní pé sí àwọn la máa tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe tá à ń sọ̀rọ̀ òdì sí àwọn ìjọba wa tá ní ìjọba òfò tá ní ìjọba àdánù tá ní ìjọba ìkà èmi wá gbàdúrà pé gbogbo ẹ̀mí
àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n fi ṣòfò ní Lekki toll gate, gbogbo bí wọ́n ṣe pa pẹ̀lú bèbí ajá, wọ́n ṣe pa bí ewúrẹ́, gbogbo bí wọ́n ṣe pa àwọn ọmọ ọlọ́mọ bí ẹ ń pẹran inú ìdílé àti ìran títí díẹ̀ àwọn ọmọdọ́mọ ẹ̀ mọ́ ṣe máa pa wọ́n bí èpè ewúrẹ́ nìyẹn. Ìwọ náà ò ní nísinmi nínú ìdílé ẹ̀ bó ṣe máa jẹ́ fún ẹ̀nìyẹn tó lórí burúkú nìyí. Nígbà tẹ́ bá kóra yín wá sórí social media ẹ máa bẹ̀rẹ̀ sí ní máa comment sí abẹ́ kíní pé sẹ́yìn lẹ fẹ́ tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Bó bá ẹ bá dẹ̀ wádìí olórí burúkú yìí ó possible kó má sí ní Nàìjíríà kó jẹ́ pé Boko Haram ni tó yẹ pé wọ́n ti ajá kiri ẹ̀ hoodlums ni tí wọ́n tó yẹ pé wọ́n ń fún ní owó change kékèké pépà tí wọ́n fún ẹ tẹ́ fi ń ba yí àwọn èèyàn jẹ́. Honorable ni Bíbáyọ̀ wá ni Bọ́lárìnwá òun ló pa ọmọ tí wọ́n ń pè ní pẹ̀lú mẹ́rẹ́kùn kí ni ìjọba ṣe sí. Wọ́n tún wọ́n ń parọ́ fún wa wípé àwọn amnesty wọ́n fún wa ní fake news, irọ́ ni gbogbo nǹkan tí wọ́n ń gbé jáde fọ́ọ̀sì ni. Wọ́n lọ yọ kámẹ́rà ní Lekki toll gate ẹ̀sìn kankan ẹ̀ wá níbẹ̀rù Ọlọ́run. Ẹ̀jẹ̀ àwọn ọmọ tí wọ́n pa, ẹ̀jẹ̀ àwọn ènìyàn tí wọ́n pa, ẹkún tó yẹ pé àwọn òbí sun, ẹ wonú adídú odidi ìdílé tí wọ́n so òkò bànújẹ́ sí. Mo ti gbé fídíò wa láìmọye ìgbà tí àwọn ọmọ yẹn padà ń sárọ̀ tó padà ń sọ̀rọ̀ bọ́n ṣe pa wọ́n tẹ́ ní kò sí nǹkan kan tó pẹ́ fẹ́ cover off. Àìmọye òkú àwọn ọmọ tán náà bẹ́ sínú omi tí wọ́n kú dànù láwọn ọmọ tó pé wọ́n ń sá fún ẹ̀mí wọn, wọ́n jábọ́ sínú omi, wọ́n láǹdì sínú omi tó pé wọ́n gba abẹ̀kú tí wọ́n ní lè jáde mọ́. Bẹ́ẹ̀ ni wọ́n momi yó. Àìmọye ọmọ tó pé ìbọn bá lórí ó bá létí tó pé tiẹ̀ ti kú tẹ̀rí mi wọ́n tún wá gbọ́ òkú àwọn ọmọ mi lọ. Ẹ ní bẹ̀rù Ọlọ́run torí pé nǹkan kan ẹni wá ní pé kí wọ́n kúrò nílùú yín ẹ tún wá ń ronú wípé àwọn yẹn ẹ compensate ìdílé wọn kẹ́ ẹ bẹ̀bẹ̀ pé ẹ ti ṣẹ̀ ẹ compensate ẹbí wọn ẹ bẹ̀bẹ̀ fún ará ìlú kẹ́ ẹ bẹ̀bẹ̀ fún gbogbo orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àgbáyé pé ẹ ti ṣẹ̀ ẹ tún wá wò lára nínú yín wípé ẹ fẹ́ kó àwọn Boko Haram tí wọ́n repent àwọn Boko Haram àwọn terrorists àwọn apààyàn àwọn jẹgunjẹran àwọn mùjẹmùjẹ vampire ẹlẹ́fẹ́ fi wọ́n sílẹ̀ ẹ fẹ́ fi wọ́n sílẹ̀ kẹ́ tó promise wọn láti lọ sí òkè òkun fún training kan lọ ṣe fàájì lókè òkun wọlé. Ẹ mọ̀ràn ìdílé àwọn ọmọ tí wọ́n mọ̀ pa yìí níbì kankan ẹ máa compensate wọn fún kankan. Ẹ mọ̀ràn ìdílé àwọn ọlọ́pàá tẹ́ ẹ ti pa sínú igbó tẹ́ ẹ ti fi ẹ̀mí àwọn sójà ṣòfò sí inú ìjù lọ́dọ̀ àwọn Boko Haram táwọn people máa ti pa àwọn ìran tí wọ́n ti kidnap tí wọ́n ti bá sùn àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ti ṣe léṣe. Ẹ mọ̀ràn ìdílé wọn níṣẹ́ àwọn àgbẹ̀ tí wọ́n fi ẹran jẹ oko wọn ẹ máa ṣe nǹkan kan sí ìdílé yẹn máa compensate wọn. Ìgbà tẹ́ ẹ máa wí ẹlẹ́fẹ́ compensate Boko Haram lásán terrorist ẹlẹ́fẹ́ fún wọn ní nǹkan kan tó lọ sókè òkun. Lẹ́yìn ìgbà yẹn tán bá ti wá dé tán ẹ wà dá wọn sára military so that pípa tí wọ́n wà máa pa wáyà wá lè pọ̀ dáadáa. Báwo lè ṣe máa kó Boko Haram wọn apààyàn nígbà tẹ́ ẹ bá mú àwọn ọmọ tó ń gbọ́ oúnjẹ palliative lásán tó yẹ pé wọ́n lọ kó oúnjẹ ẹ̀tọ́ wọn ẹ kó wọn sí ẹ̀wọ̀n. Àìmọye ọmọ mi tẹ́ ti máa yìnbọn pa nínú gbóǹbẹ̀ yẹn tẹ́ ti máa padà tẹ́ ti ṣe léṣe dànù. Ẹ̀yin náà lẹ ọjà kí wọn ẹ̀yin náà ní hoodlums ẹ̀yin ní tọ́ọ̀gì tẹ́ ọjà kí àwọn kinní yìí mọ́ wa lọ́wọ́ a lè sọ̀rọ̀ a lè gbin a tún wá ń sọ̀rọ̀ nísìn ẹ wá ní ká mórí wá ká fọrùn lẹ̀ ṣé gbogbo àwọn ọba lọ́ba wa ò rí nǹkan tó ń lọ sáwọn kábíyèsí wa ò sí nílùú mọ́ àbí wọn ò sí láyé mọ́ ńlẹ̀ mi fi ń sọ fún wọn ọmọ Yorùbá tèmi pé kó o ronú àwọn òpònú kan wà tó wẹ́ pé wọ́n jẹ́jẹ̀gun jẹran fáńpáyà làwọn náà àwọn ni hoodlums fún ọba àwọn lẹ́ máa rí tán máa comment káàkiri orí social media gbogbo bí tán máa ti ń sọ̀rọ̀ àwọn ọba tán máa ti ń sọ̀rọ̀ ìlú àwọn náà máa ń comment káàkiri torí pé fún kíni ọpọlọ wọn ti lò ẹjọ́ wọn kọ́ wọn ti lò wọn ti fún wọn lóúnjẹ because àwọn oúnjẹ tí wọ́n pòpọ̀ fún àtàwọn change paper 500 naira tí wọ́n fi ní kán máa fi subscribe kán máa fi wo gbogbo nǹkan tó ń lọ lórí social media kán máa lọ comment kiri àwọn yẹn àwọn làwọn tí ó mọ takò ọ èmi ò wá sọ fún wọn ọmọ Yorùbá tèmi pé ogun ti wọlé torí tí onítàn bá lọ repent àwọn ilé lásán àwọn repentance yìí tí wọ́n bá lọ free wọn lásán tán lọ release wọn lásán tán bá lọ wá sáàárín yín ogun ti wọlé torí pé àwọn prepare níbi tó o ti gbẹgbẹ ìwọ ọmọ Yorùbá tèmi sorry for that ibi tó o ti gbé ronú ìwọ ọmọ Yorùbá tèmi sọ̀rọ̀ àwọn tí wọ́n náà repent yìí tí wọ́n bá dé tán ogun táwọn ń prepare sílẹ̀ wọ́n ń prepare fún 2022 àwọn ogun tán náà fẹ́ ṣẹlẹ̀ civil war tó ń bọ̀ ní 2022 tó fẹ́ ṣẹlẹ̀ ni wọ́n náà fi dórí ẹ̀ náà fi ń release àwọn Boko Haram o tó náà mọ̀ pé àwọn náà lè pa yín wọ́n lè release ẹlẹ́wọ̀n àwọn náà mọ̀ tán lè pa yín dáadáa àwọn náà lè gbé ìbọn ká yín mọ́lé tán lè mú yín tó dìgbà tán bá tó ń wọnú ilé wá ajá kìyà rẹ tán wọnú ilé wá mú bàbá rẹ tán wọlé wá mú àwọn ẹ̀gbọ́n rẹ tán wọlé wá máa mú ìyá tó bí ọ ìyàwó rẹ tán bá ìyàwó rẹ sùn lójú ẹ tán ní pé kó o dúró báyìí kó mọ wà wọn kó mọ fẹ́ tẹ́gùn sáwọn ṣé ìgbà yẹn ló tó fẹ́ dákẹ́ ló tó fẹ́ sọ̀rọ̀ nígbà tí ogun bá dé ìgbèrí rẹ báyìí tán gbé ìbọn sí ẹgọ rẹ báyìí ìgbà yẹn ló tó pariwo ọmọ Yorùbá ẹ ronú ẹ yé bùyàn kiri mọ́ ẹ yé ṣe rádaràda kiri mọ́ ẹ yé ṣe kà mọ́ ẹ yé ba tèèyàn jẹ́ mọ́ ẹ̀yin lẹ máa lóògùn oògùn tẹ́ ní tẹ́ fi lè bàgbé sí ayé ara yín jẹ́ oògùn tẹ́ máa lẹ ní tó fi dé pé ẹ lè mọ bẹ́ẹ̀ ṣe sín gbẹ́rẹ́ bẹ́ẹ̀ ṣe sí gbogbo nǹkan tẹ́ fi gbé orílẹ̀-èdè yẹn ga tẹ́ fi gba orílẹ̀-èdè yín kò nínú àwọn jẹgun jẹran àwọn ìfáńpáyà àwọn ìka ènìyàn tẹ́ fi ní oògùn yẹn lẹ́
lẹ́ẹ̀fì máa sàsá àwọn tó bá ń sọ̀rọ̀ lórí social media àwọn tó bá sọ ẹ máa lẹ́yìn ata ẹ̀ ń ṣépè fún àwọn èèyàn wọnú ilé ògùn ẹ̀ lọ ṣépè fún àwọn èèyàn títan ara yẹn pa nígbà tí wọ́n wọlé ọba Èkó ń jóni tí wọ́n gbébọn ẹ̀rí tó bá sọ oníkan lọ rè máa ṣépè fún ẹ̀dẹ́kùn ṣépè lè múrù àwọn ọmọ eléyìí oníkan lọ máa tálásẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní múre wọ́n ń ṣépè wọ́n ń pe abọ́ rẹ̀ kankan máa ṣépè dákun ṣépè lè má àwọn ọmọ tẹ́bi ń pa àwọn ọmọ tí wọ́n ti jẹ lójúmọ́ tí wọ́n mọ tí ó jẹ àbírú àwọn ọmọ tẹ́ẹ̀rí yẹn wọ́n jọ àwọn ọmọ tó lówó lọ́wọ́ ń jọ àwọn ọmọ gidi àwọn ọmọ tẹ́bi ń pa ni wọ́n wọnú àfin gbé bàtà ọba kódà bò bàtà ọba yín wà ń bí tí ń tiẹ̀ tó bá yín ṣò lé ní ilẹ̀ kí ọba yín bẹ́ẹ̀ bí tí ń bá yín ṣò dáadáa nígbà tí wọ́n wọlé tí wọ́n gbé gbogbo lọ ibo náà ti detect palliative tẹ́bí ilé wọn náà ti detect ẹ̀ àwọn oúnjẹ tó bá pé wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ àwọn ọba nífẹ̀ẹ́ rẹ̀ lónìí ìtọ́ àwọn oúnjẹ palliative tí wọ́n fi pamọ́ sí kò yẹ kán sọ fún ọ wọn lè sọ fún ọ jẹ́ kí n tún wá sáré sọ fún ọ wọ́n ní Bullion farm wọ́n ní àwọn Gunmen wọ́n ajáàkì wọ́n àtàkì àwọn Bullion farm àbí kí lẹ́ ń pè Bullion farm Bullion fan ìgbọ́rú ẹ̀ ní ìgbésí ayé mi látìgbà tí mo ti dé ilé ayé látìgbà tí mo ti wà ní pínísín tí Bullion fan bá ń lọ níwájú àwọn mọ́tò àwọn ọlọ́pàá àwọn sójà àti àwọn ọlọ́pàá ni wọ́n máa wà nínú mọ́tò anti crime patrol tó máa tẹ̀lé nígbà láyé ìsìn Bullion fan nìkan ló ń lọ nígboro tó yan lọ nígboro mi ò rí mọ́tò anti crime patrol tó máa ń tẹ̀lé wọn àbí nígbà tí wọ́n ti dé ilé ayé àbẹ́ẹ̀rí bí wọ́n ṣe ń lórí wa lórílẹ̀‐èdè Nàìjíríà fúnra yín náà lẹ́ ń gbé owó yín fúnra yín náà lẹ́ tún ajáàkì owó yín owó tẹ̀ ń gbé lọ ibo lowó yẹn ti ń bọ̀ bó lẹ́ ń gbé lọ káàtì wá ní federal government àbí central bank lẹ́ ti ń gbówó bọ̀ ṣé kò sí anti crime patrol sójà ọlọ́pàá lẹ́yìn rẹ̀ ni wọ́n máa ń kó sẹ́yìn wọn ní ayé ìgbà náà ni àwọn sójà tí ó mọ ọdún wàá tán máa ti ń gbówó yẹn bọ̀ báyìí pẹ̀lú àwọn Bullion fan àwọn máa gbá wàá àwọn ọlọ́pàá bí wọ́n ṣe máa nàbọ̀ ní káàkiri lẹ́yìn àwọn anti crime patrol wọn àwọn mọ́tò pọnpọn wọn yẹn báwọn ọlọ́pàá sí sójà wọ́n ṣe máa wà ń bẹ́ẹ̀ ní pẹ̀lú akoto àti bulletproof wọ́n ṣe máa wọ̀ ní wọ́n wá nàbọ̀ sọ̀kan báyìí ṣùgbọ́n nígbà táwọn máa rí ìtòsílẹ̀ níjọ́ òun bẹ̀ yẹn àwọn gọ́ọ̀mẹ̀ntì ìjọba yín lẹ́kọ̀ọ́ bẹ̀ yẹn mọ̀ kú sẹ́ o ẹ mọ̀ kú ìjàyé o ṣe bẹ́yìn náà ni Bullion fan ẹ̀yin náà dẹ̀ tún ni hoodlums ẹ̀yin náà dẹ̀ tún ni terrorist ẹ̀yin náà dẹ̀ tún ni Gunmen tẹ̀lé kan lọ ajáàkì owó wa mọ́ wa lọ́wọ́ torí pé mi ò gọ̀ èmi fẹ́ play ẹ̀dá kò jẹ́ sáré play bẹ̀ yẹn fún ikẹ́ lè rẹ́rìn díẹ̀ ni o kẹ́wàá wò pé bóyá lóòtítọ́ ni owó yẹn owó wa ẹ má bínú torí lọ́m owó yẹn o lóòtítọ́ lódìdọ́ lè ó jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì gangan tí ì sí gọ́ọ̀mẹ̀ntì náà nìkan lọ gbowó yẹn ẹ̀wọ̀n kan náà tún lè sí àwọn ẹ̀gọ̀ àwọn ògọ̀ lórílẹ̀‐èdè yẹn àwọn ògọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lè sọ wá di ọ̀dẹ̀. ṣé ń gbọ́ láàrin ìgboro kò sí security láàrin ìgboro Nàìjíríà kò sí security àgbọ́ pé wọ́n pa àwọn ọlọ́pàá lẹ́yìn rẹ̀ o àgbọ́ pé àwọn mọ́tò tó ń tẹ̀lé wọn anti crime patrol tẹ̀lé wọn o àrí nǹkan kan o. They were robbing like they were trying to break into a Bullion van. They tried breaking into a Bullion van, shooting everywhere. They shot and shot and shot. They tried to open the Bullion van. They were about 5 in number and 4. But they don't open them. They succeeded in stealing the money. The Bullion van was broke open. They stole the money. They shot the tire. They shot everywhere. Come to this place. See the bullets.
They actually shoot that people. They see the carriage open. And once you've been shooting, they tell me about that now. They shoot the carriage. Ẹ dákun mọ́tò anti-crime patrol tó wà níbẹ̀ yẹn dà, kò sí anti-crime patrol. Àwọn sójà tó wà lẹ́yìn rẹ̀, àwọn dà, kò sí nǹkankan. Lẹ́yìn àwọn ọlọ́pàá tó wà lẹ́gbẹ̀ẹ́ ẹni tó drive ni wọ́n tẹ̀ lẹ́yìn kan bóyá èèyàn kan yẹn gó lè mọ́ sára wọn kàn lè jẹ́ pé èèyàn tara àwọn tó mọ́ kan rìn lẹ́lẹ̀ lásán náà kàn pa. Ẹ dákun àwọn dà, ẹ rí ju mọ́tò Bullion nìkan lẹ́rí lílẹ̀ lẹ́ ẹ ti mọ̀ pé àwọn pípìn wọn ti ń lórí wa lórílẹ̀-èdè. Wọ́n ní pé ẹ̀gọ̀, wọ́n lè tọ́nu orí yín kan túnú ẹ̀ kan ṣe yín bó ṣe wù yín. Wọ́n lẹ́ran ni wá. Wọ́n ní kí làwọn fẹ́ ṣe fún wa táwọn bá ṣe fún wa. Lórílẹ̀-èdè Nàìjíríà ní giant country 200 million. Ìlú tó wọ́ ti 200 million. Tó yẹ pé bóyá wọn tiẹ̀ tún ti máa tún wọn kà báyìí wọn tún jù bẹ́ẹ̀ lọ. Èmi àti ẹ wá jẹ́ kí n sọ fún ẹ. Nigeria government ẹ wọ́n ya wèrè gan o. Ẹ ṣán lórí gẹ̀yìn burúkú ya wèrè gan o. Ẹ kàn wá ń ṣe wá bó ṣe wù yín ṣá. Ẹ kàn wò wá wípé kò sí ní táàsì fún yín pé tàì. Kí ni wọ́n ṣe fún yín? Ẹ máa lọ ibi tá a bá darí yín sí ni. Nígbà tí wọ́n mú òsì òmọlẹ̀ ọ̀rọ̀ mọ́ sílé ìyẹn Adéní tí wọ́n mú níjó ní pé torí pé ó ń protest. Ṣé bí Sanwó-Olú náà protest kí ló dé tí wọ́n lọ mú Sanwó-Olú pé ó ṣe protest mọ́ láwọn tó bá promote àwọn protester ó yẹ kí náà lọ mú wọn kí ló dé tí wọ́n lọ mú Sanwó-Olú. Ẹ rí pé wọ́n ti sọ orílẹ̀-èdè wa di nǹkan míì. Èmi wá ń sọ fún ìwọ ọmọ Yorùbá kó ronú. Àsìkò tó o lè járe ẹ lélẹ̀ má gbọ́ nǹkan tí àwọn ọba yẹn ń sọ fún ẹ. Nǹkan táwọn ìjòyè yín ń sọ fún yín nínú mọ́tò yín nínú ìlú yín. Sórí àwọn ọba yìí ti wà nínú ẹgbẹ́ Kaaba. Wọn ní bọ́ ṣe nǹkan kan sí àsìkò tá a lè jọ fọwọ́sowọ́pọ̀ ní. Mo tó ò bá lè encourage wa má discourage àwọn ènìyàn torí ò ní nǹkan tó lè fún ará ìlú. Ìgbà tí wọ́n ń ṣe pandemic tí COVID-19 knockdown wà nílẹ̀ wọ́n ní mọ́tò Dangote ń gbádùn ni ó ń lọ ni wọ́n náà ti bọ́dà wọn ti fún mọ́tò Dangote ń kọ ọjà wọlé ó ń kọ́rò jáde ó ń kọ́rù wọlé ó ń import ó ń export ó ń import ó ń export ó ń jayé ọlọ́ba bó ṣe wù ìwọ tó wá jìyà ìwọ tó jẹ́ pé ò ní nǹkan kan tó jẹ Dangote lówó lọ́wọ́ o bẹ́ẹ̀ ni ṣùgbọ́n wọn dá dúró níbi kankan ó ń wọlé lọ lọ́fẹ̀ẹ́ lófò ní ìwọ tó jẹ́ pé change díẹ̀ báyìí ni ìwọ jẹ wọn máa fi ọ́ sílẹ̀ wọ́n mà ní kó wọlé ni nínú ilé yẹn wọn tún fún ẹ lóúnjẹ palliative food tẹ́ ẹ kàn gbé fún wọn mọ́mọ́ tí mọ́lé ni àbọ̀ mọ̀ kó oúnjẹ Dangote ohun tí Dangote fi wọlé tó fi ń jáde yẹn àwọn oúnjẹ àwọn mọ́tò yẹn tó ń wọlé yẹn ni àwọn oúnjẹ palliative tó ń kó wọlé ní àsìkò pandemic yẹn knockdown àwọn oúnjẹ yẹn ló ń kó wọlé ló ń kó jáde òun ló ń bá yín lọ store rẹ̀ ẹ sáré bí mọ́tò yẹn ṣe gùn tó ordinary mọ́tò kan ò lè kórú oúnjẹ bẹ́ẹ̀ yẹn àwọn mọ́tò wọn àwọn trailer wọn nílá yẹn ló máa ń kó àwọn náà ń bá wọn lọ deliver rẹ̀ sí state kọ̀ọ̀kan tó dà pépé ẹ̀ nímọ̀ séèyàn kan ló máa bá wọn kó sínú ẹ̀ ní ṣe báwọn drums wọn náà ni àwọn náà máa bá wọn kó sínú ilé yẹn àwọn tó jẹ́ pé wọ 6 feet breadth length yẹn náà 600 ní 600 ní length 600 ní breadth ẹ̀ tó sì jẹ́ pé oúnjẹ ga síbẹ̀ mọ́ indomie nǹkan ní dákun kí ló ṣe fún ẹ kì í ṣe Dangote náà ló ní indomie Dangote náà ló ní gbogbo abẹ́ẹ̀ rí Dangote indomie Dangote gàrí Dangote rice Dangote spaghetti food Dangote sugar Dangote jẹdíjẹdí Dangote jẹdíjẹdí Dangote fúnjẹfúnjẹ Dangote náà ló bá yín kó gbogbo ẹ̀ ó wá bá yín lọ kó sínú ilé kọ̀ọ̀kan káàkiri ní everywhere torí nǹkan sọ ní pé Dangote wọn dá dúró wọn fi kankan tí Dangote wọn ṣe lásìkò yẹn ni torí kọ́kọ́ oúnjẹ yín tí Dangote bá yín kó wọlé nìyẹn olóba yín lọ distribute ẹ̀ sí state kọ̀ọ̀kan that is why tí wọ́n ṣe fún un ní free nígboro láti jẹ́ kí mọ́tò tiẹ̀ nìkan máa rìn nígbà tó wá ṣe tán kó àwọn ọmọ tó wá bá wọn kó nǹkan wọn ti ní pa wọn dáná ó sọ fún mi pé wọ́n ti pa àwọn ọmọ yẹn kó tó dìgbà yẹn àwọn ọmọ tó lọ bá wọn kó sínú ilé yẹn wọ́n ti pa wọn bóyá lè tó sásàlà nínú ẹ̀mí ẹ̀ bóyá òun ló tú àṣírí ibi tó àwọn oúnjẹ yẹn wà fún yín tẹ́ fi ń rí wọn kó àwọn tó tún wá kó oúnjẹ kọ́ wọn wà nínú ẹ̀wọ̀n o àwọn ọmọ ọlọ́mọ tí ò ṣe nǹkan kan wọ́n wà ń bẹ̀ àwọn olórin tó yẹ pé wọ́n protest lásán as a citizen bíi pé àwọn ọ̀dọ́ youth ni wọ́n ní kán máa fix account wọ́n rope wọ́n ń gbé against wọn pé criminal ni wọ́n ìwọ tó wá jẹ́ terrorist ọ̀pààyàn orí ìbọn lọ́wọ́ ẹ̀ báyìí o kidnapu o rape o bá yí àwọn èèyàn jẹ́ wọ́n ní wò kí ṣe terrorist wọ́n ló ti repent kílé tí wọ́n ní àwọn ọmọ tí wọ́n protest tí wọ́n wọ́n lọ kó oúnjẹ nínú ẹ̀wọ̀n àti àwọn ọmọ míì tí wọ́n lọ fọ́ ilé wọn bóyá kékeré ní Ọ̀ṣun kankan ìra Ìbàdàn káàkiri àwọn ọmọ tí wọ́n lọ bọ́ sínú ilé epo wọn ilé ṣọ́ọ̀bù wọn kan láwọn náà ti repent báwọn ọmọ ilé ti repent pé bóyá ebi ló ń pa wọn kan fi wọ́n lẹ̀ wọ́n máa fi wọ́n lẹ̀ wọ́n ti káwọn ọmọ ọlọ́mọdé wọn gbága ni àwọn
tó sìn wọn mà tí free tó sìn adé ní wọn mà tí free rẹ̀ àwọn pásítọ̀ Adéyẹmí wọ́n mọ̀ sí ṣe Johnson àwọn Davido àǹkó gbogbo mọ̀ sí ọtí rope wọn làwọn Tiwa Savage àwọn fan wọn àti ìṣe nǹkan kan bí fancies ni àwọn P-Square àǹkó wọn àti ìyọrọkùn lọ́rùn wọn àwọn Amnesty International àwọn náà tó ti kórópù wọ́n tún ní kán mọ́ lọ́kùn parọ́ máa wọn àwọn tán wá gbébọn dání tí wọ́n rí báyìí tí wọ́n yìnbọn máwọn ọmọ ọlọ́mọ lórí wọn mọ̀ ní kán fi wọ́n sílẹ̀ wọ́n mọ̀ náà repent ni wọ́n tó ń compensate wọn pẹ̀lú owó ńlá ìwọ wá ronú ìwọ ọmọ Yorùbá ò wá gbọ́n wípé àsìkò tó yẹ kó o kúrò lábẹ́ àwọn jẹgun jẹran èèyàn rí pé kò sí àǹfààní kankan tán lè ṣe fún ẹ kò sí àǹkúrí àti ìwúlò kankan tán lè ṣe fún ìdílé mi àti ẹ kí ni tán lè ṣe fún ẹ ìyá àti àwọn ọmọ tí wọ́n kó jáde ní ìjọ náà jọ kí ni nǹkan tí wọ́n ṣe jẹ́ ká sáré gbọ́ news ti ẹni jẹ́ ká sáré gbọ́ nǹkan tí ẹni yìí wí ká tó wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìyá ọmọ yìí. To allow the panel that is currently sitting in Lekki to sit. They might pretend that they are interested in finding the truth, but I guarantee you, and I triple dare them to allow that panel to sit. There are ongoing shenanigans to ensure that that panel is truncated. Them finding all of a sudden that people who are funding peaceful protests are terrorists. It is designed to ensure that the youth representative on that panel walks away. It is an act of provocation. Nobody sits down to negotiate with a man who has a gun on the table. As much as I would have begged and urged that those young people remain on the panel, if only to show the lies of this government to the entire wide world, I really have no control over what they do. But I'm saying here and now that the Lagos State government, Jide Sanwo-Olu, the LCC, the Nigerian Army, and everybody connected thereto have no interest in uncovering the truth of what happened in Lekki. The concerted efforts at the lies, the many Aristotelian dimension to the madness that they are calling investigation. I sit here and I say it on my honor. I challenge them, I dare them to allow that panel to work. Yes. Let people stop fooling themselves. They're dealing with a criminal. Reprobate bunch of rulers. Opa. And I repeat it again. There are clear evidences. Yes. I've seen with my own eyes. And I have spoken with survivors, eyewitnesses. So let people stop fooling themselves. What happened in that place? It is criminal. And the Lagos State government is criminally responsible and should actually not even begin to pretend. The sooner it comes out, acknowledges its part in what has happened, take responsibility for what has happened, the quicker we can all heal. But to turn around and seek to demonize people who have merely demanded rights, come on. At the end of the day, truth dies in darkness. Wọ́n bá yín wí wọ́n ní ẹranko jẹgunjẹran kémi bá ń fi tèmi kún jẹgunjẹran mujẹmujẹ àjẹ́ nǹkan níyín àsìkò tó sì yẹ kó ronú rè kó japa kó lè wo bọ́n ṣe ń ṣèkà fún ọmọ. ẹjọ́ kí ni bọ̀bọ́ yẹn ṣe kí ni adé ní ṣe Robonseli kí ni tó ṣe fún yín àwọn tó sìn tó yẹ pé wọ́n lọ síwájú kí ni pẹ̀lú Mr. Sowore lásánlásán àwọn tẹ́ ẹ ṣe fún wọn kí ni àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ń pè wá síbí wọ́n ní ó promote protester right àwọn Tiwa Savage and co wọ́n láwọn náà promote ẹ dákun kí lè tí wọ́n mú Pasuma sí Pasuma náà lọ àwọn Pasuma náà máa lọ síbẹ̀ wọn máa fọwọ́ kàn wọ́n sanwó bó tilẹ̀ pé MC Olúọmọ wọn padà fòkò sí jáde àìmọye àwọn gọ́fúnà míì kọ̀ọ̀kan àwọn sẹ́nẹ̀tì mi sẹ́nẹ̀tọ̀ àwọn olóṣèlú mi tán lọ sáárín àwọn ọmọ yẹn ẹ mà lórúkọ wọn bẹ̀ wọn mà lọ mú wọn lè Pasuma wọn mà lọ mú un lè wọn mà lọ mú àwọn lè torí pé wọ́n ṣe ń tán fẹ́ wọ́n ṣe ń tán fẹ́ ṣùgbọ́n àwọn míì tí wọ́n lọ gbogbo àwọn actress tó jẹ́ ti Yorùbá àwọn Ọdúnládé Akọ́dékọ́lá àwọn Ìyábọ̀ Òjó gbogbo àwọn Yorùbá actress yẹn gbogbo wọn pátápátá tí wọ́n lọ bẹ̀ àwọn míì wá Adémọ́lá anko tí wọ́n lọ síbẹ̀ yẹn náà ẹ dákun ṣe rí tí wọ́n ń bẹ̀ torí pé wọ́n ṣe ń tán fẹ́ àwọn actress wa ni wọ́n ń lò tó jẹ́ ti Yorùbá wa àwọn ni wọ́n ń lò ǹjẹ́ lórúkọ wọn bẹ̀ ó ṣe jáwọn olórin ni wọ́n ra mú
àwọn tó ń kọrin nìkan wọ́n rágbámú, àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ṣẹ̀ wọ́n ni wọ́n rágbámú, àwọn tí wọ́n lè jà ni wọ́n lẹ̀ dímọ́ tó ní mọ́ pé àkáǹtì àwọn olórin yẹn máa ń ga da síbẹ̀ especially ọmọ Davido àkáǹtì tí wọ́n ga, àwọn Tiwa Savage àwọn báńkì W ṣe bí olóṣèlú lò náà ti mú gbogbo àkáǹtì wọn máa ní pé kíní kan lọ rọ́ọ̀pù wọn engage wọn pẹ̀lú criminal record criminal case dákun kí ni bọ̀bọ̀ ìṣe tẹ́bí Sanwó-Olú náà lọ protest definitely promoter ni wọ́n náà torí Sanwó-Olú bó ṣe gbé black eyed dání lélẹ̀ Sanwó-Olú náà lọ sí àárín àwọn ọmọ ẹ̀ tó gbé black eyed dání kí ló dé tí wọ́n sọ fún náà pé promoter ni kí ló dé mo sọ fún pé kẹ́ tó lè arrest ẹnìkan kẹ́ lọ arrest Sanwó-Olú fúnra rẹ̀ torí Sanwó-Olú náà lọ sí àárín wọn o bẹ́ẹ̀ ni dandan ni kẹ́ lọ mú Sanwó-Olú kó dẹ̀ provide nǹkan tó bẹ́ẹ̀ kó provide wá clean gbogbo kíní jẹun tẹ́ ẹnu yín nù ẹnu abọ́nù kan mọ̀ bá mú yín bẹ́ẹ̀ dẹ̀ ní abọ́ tẹ́ fi ibi tẹ́ ti jẹun èkúrú tẹ́ jẹ ó gbọ̀n sí ilẹ̀ ẹlẹ̀ bẹ́ẹ̀ lọ̀rọ̀ yín èkúrú lẹ jẹ torí kì í ṣe ó bá yẹ pé ráìsì lẹ jẹ ó ṣeéṣe kẹ́ má rí horo ráìsì ńlẹ̀lẹ̀ tó bá jẹ́ pé bí àmàlà bí ẹ̀bà lẹ́jẹ níjọ́ náà ní Lẹ́kì àti ní ìlú fún gbogbo wa pátá àdérí ṣùgbọ́n èkúrú lẹ́jẹ èkúrú yín ó gbọ̀n sílẹ̀ bẹ́ẹ̀ ṣe nu abẹ́ ọyín tó sì ṣẹ́kù sínú abọ́ ó gbọ̀n sí ọwọ́ yín ó gbọ̀n sí ilẹ̀ bẹ́ẹ̀ ni o fi sọ fún mi pé Ọlọ́run rí yín gbogbo nǹkan tẹ́ rò pé ẹ fẹ́ ṣe kán má fi lè clean everything up kán má bàa bí yín lérè mọ́ gbogbo ẹ̀ ló nà sílẹ̀ lẹ̀ gbogbo ẹ̀ ló wà nílẹ̀ Ọlọ́run dẹ̀ rí yín ṣùgbọ́n tí ẹ bá jáwọ́ nínú iṣẹ́ ibi kí ẹ jáwọ́ nínú ìwà ìkà kẹ́ ẹ ṣe nǹkan tá a fẹ́ kẹ́ ẹ pín wa kí n kálukú máa lọ nílùú rẹ̀ nílùú yìí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò nílé wọ̀ mọ́ tí ẹ̀yin ọba yóò bá dìde kẹ́ ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń lọ yìí torí gbogbo nǹkan tó ń lọ yìí náà wọn kò ti lo ọpọlọ ti ẹ̀yin ọba yìí náà wọn ti lórí yín torí àwọn ilé náà wọn ti ajáàkì àwọn ọba wọn ti hijack yín mọ́ wa lọ́wọ́ tó pé ẹ̀ ń ti lórí ẹ̀yin ọba wa bí mo ọba máa lórí yín nígbà tí àwọn ọba wa mọ̀ bí wọ́n ṣe ń ṣe gbogbo nǹkan tó ń rí tó ń lọ ṣé wọ́n lè sọ̀rọ̀ ni wọ́n lè jà fún wa ṣe bí ọba ló yẹ kó jà fún wa nílùú wọn lè jà ìlú tí ò sí security kí Bullion farm máa lọ lásán kó má sí security lẹ́yìn Bullion farm ẹ rí pé ó ti tán fún yín nílùú yẹn ẹ rí pé kò sí kankan mọ́ fún yín ní Nàìjíríà yẹn ẹ rí pé Nàìjíríà yẹn ó ti fọ́jú pọ̀ kò sí nǹkan kan tó lè wọ́ọ̀kì ń bẹ̀ mọ́ kí Bullion farm àbó ọmọ ń tán pé bẹ́ẹ̀ àwọn mọ́tò tó máa ń gbé owó lọ sí báǹkì sí báǹkì kejì láti Central Bank of Nigeria wọ́n máa lọ deliver ẹ̀ sí àwọn máa lọ distribute ẹ̀ sáwọn báǹkì kọ̀ọ̀kan wọ́n wá ronú wípé kí làwọn lè ṣe wọ́n wá kó security tẹ̀lé lẹ́yìn if gan láàárín ìlú gan kò sí security mọ́ Bullion farm nìkan ló ń dá lọ fàájì wọ́n dẹ̀ ní àdárín ọmọ ejò ló máa ń fi ọjọ́ ejò wọ́n wá níwọ̀n tí ẹ̀pẹ́ nìkan kan wọn tí nǹkan kan ṣùgbọ́n ti gbé owó lọ èmi lẹ fẹ́ sọ̀dọ̀dẹ̀ lórílẹ̀‐èdè mi torí pé mi ń sọ̀dẹ̀ lèmi ṣe gbọ́n lèmi ṣe já mọ́ yín lọ́wọ́ lé ajáàkì ọpọlọ mi bẹ́ẹ̀ ṣe ajáàkì ẹni tó pera rẹ̀ ń bẹ Babátúndé ń bíbà ẹ̀ torí bẹ́ẹ̀ ṣe ajáàkì ọpọlọ Babátúndé yẹ lé ajáàkì ọpọlọ tèmi olórí ibú kan tó pera rẹ̀ Babátúndé ń bí wọn ti ajáàkì ọpọlọ tiẹ̀ wọn lé ajáàkì ọpọlọ tèmi lèmi ṣe ń pariwo sí ẹ̀yin ọmọ Yorùbá tèmi pé ẹ dìde kẹ́ ẹ ronú àsìkò òdìdé yín dé torí ìjà tó ń bọ̀ ogun ń bọ̀ o sẹ́gbà tó gun bá dé tó bá tó pa ọ́ pẹ̀lú ọmọ tàbí tí wọ́n mú àwọn ọmọ ẹ̀ tí wọ́n fẹ́ òbú ọmọ ọdún 2 3 tí wọ́n fẹ́ ìdí ọmọ yẹn níwájú ẹ̀ báyìí tí wọ́n bẹ táwọn Boko Haram yìí ń bẹ láwọn fà tán tó ní kó máa fẹ́ tẹ́gùn sáwọn tí ó dìgbà náà ló tó fẹ́ pariwo ìgbà yẹn ló tó fẹ́ jà ìgbà yẹn ló tó fẹ́ ronú wípé àsìkò tó wà yìí ló yẹ kó jà 2021 láti fẹ́ bọ́ sí kò pẹ́ 2022 sì fi wọ̀ ń bọ̀ ogun bọ̀ ní 2022 tó ò bá mọ bó ṣe ń lọ ṣùgbọ́n torí pé mi ò fẹ́ rárìn dànù mi ò fẹ́ kí orílẹ̀-èdè tèmi tó jẹ́ ti Nàìjíríà orílẹ̀-èdè Yorùbá nation tèmi mi ò fẹ́ kó parun lèmi ṣe ń pariwo fún ẹ lọ́sàn lóru tí mò ń jà fún ẹ takuntakun àjàfẹ́tọ̀ ọmọ ènìyàn lèmi ṣe ń pariwo lọ́sàn lóru pé kó dìde kó jára ẹ gbà kúrò lọ́wọ́ àwọn jẹgun jẹran ènìyàn àwọn fáńpáyà àwọn mùjẹmùjẹ ẹyẹ gbójú láwọn ọba kò sọ́ba mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà àwọn ọba tó wà ń bẹ̀ gan wọn bí wọn dá kán sọ̀rọ̀ mọ́ láwọn eléyìí tó jọba gidi àwọn ọba gidi tí Ifá mú àwọn ọba gidi tó jẹ́ pé Ifá ló dán lẹ́gbàá ló mú wọn yàtọ̀ fáwọn ọba olóṣèlú tí wọ́n fi wọ́n jẹ irú àwọn yẹn kọ́lá ń sọ àwọn ọba gidi gan tó tún wà ń bẹ̀ gan wọn á tún ti fọ fún wọn níbi tó lédè nílùú ó yá sọ fún mi níbo ló ti gbọ́ rí nínú ìwé ìtàn pé kí olórí máa gbé àwọn ọba yín lọ sí ilé ẹjọ́ àwọn ọba yín wà àwọn ọba yín jù tó lórí ọba yín tó jẹ́ gbajúgbajà wọn láwọn ìyàwó wọn gbé wọn lọ ilé ẹjọ́ ọ̀sìn gbọ́ ó wàá ronú kó ro ọpọlọ ẹ̀ torí pé ó yé ìdílé ẹ̀ wọ́n ti fi change kínkínní pépà wọ́n ti fi gbógun ìdílé lọ́wọ́ ẹ̀ wọ́n ti wá lo brain ẹ̀ wọ́n ti twist ẹ̀ mọ́ ẹ lọ́wọ́ wọ́n á dákì gbogbo àwọn ọmọ lọ́wọ́ tán ọ̀wá lè pariwo ọ̀wá aranjú ọ̀wá wọn ń búyàn káàkiri ẹ̀yin lẹ́ máa discourage tẹ́ máa bú wa káàkiri ó jẹ́ ronú ọmọ Yorùbá tèmi pé ilé tó lọ àsìkò tó ilé tó lọ ilé yá o ọmọ Yorùbá ilé yá bí a kò bá mọ bí tàmí lọ ṣe bóyá ká padà sílé ẹ jáwọ́ lápọn tí kò yọ
ká tètè gbómi làkàná. Yorùbá iléyá o ọmọ Yorùbá iléyá, bí a kò bá mọ bí ta mi lọ ṣe bó yẹ ká padà sílé. Ẹ jẹ́wọ́ lápọ̀n tí kò yọ kẹ́ tètè gbómi làkàná. Yorùbá iléyá o ọmọ Yorùbá iléyá, tí a kò bá mọ bí ta mi lọ ṣe bó yẹ ká padà sílé. Ẹ jẹ́wọ́ lápọ̀n tí kò yọ kẹ́ tètè gbómi làkàná. Ẹ jẹ́wọ́ lápọ̀n tí kò yọ tẹ́ bá kàn fẹ́ máa dì sí fún ara yín lókù, tó bá fẹ́ máa tan ara rẹ jẹ lókù. Nàìjíríà ò lè wẹ́ẹ̀kì mọ́. Èmi máa ń sọ ni pé kò lè wọ́ọ̀kì, ṣùgbọ́n tó fi máa wọ́ọ̀kì ni pé kó ní kálukú pín gàrí ẹ̀, kó ní kálukú kó gba ilé wọn lọ, jẹ́ kó ní kálukú kó jí orúkọ ilé bàbá ẹ̀. Bẹ́ẹ̀ ni jẹ́ kí Haúsá kó jí orúkọ bàbá ẹ̀, kí Yíbò jẹ́ ti bàbá ẹ̀, kí Yorùbá jẹ́ ti bàbá wọn. Torí orí ńlá bórí yẹn ṣe tóbi tó, bá a ṣe bórí yẹn ṣe tóbi tó yẹn kò ṣọ́ọ́rẹ́, kò ṣe nǹkan kan tó fẹ́ ṣe. Sórí ńgbà tó bá di 20, ó gbọ́ pé wọ́n ní ilẹ̀ Haúsá nísìn, ó gbọ́ nǹkan tó ń sọ nísìn pé àwọn tí wọ́n ń ta ọtí ní ilẹ̀ Haúsá, wọ́n ní wọ́n ti fẹ́ mú àwọn tó ń ta ọtí tó ń ta tán ní bíà káàkiri ní ilẹ̀ Haúsá, wọ́n ti ń kó wọn nísìn nìkan lọ máa da ọtí wọn sígbó. Àwọn ìjọba tí wọ́n ń bẹ̀ yẹn nísìn wọ́n ti ń lọ da ọtí olówó oyewuye tó wọ́ ti bóyá bíi 200 million kankan, wọ́n ti ní kán lọ dà wọ́n tán ti lọ rù wọ́n sínú igbó tán ti bà gbogbo nǹkan ọjà ajé wọn jẹ́. Ṣé nígbà tí wọ́n bá parí yẹn wọ́n ti dé Àbújá o, torí mo ní obìnrin tó náà pariwo ní Àbújá pé wọ́n ti ṣọ́ọ̀bù tiẹ̀ pa, wọ́n ti pa papọ̀ mọ́ kọ́sítọ́mà tiẹ̀ tó wà níbẹ̀. Ṣé nígbà tí wọ́n bá wá dé ilẹ̀ Yorùbá àti tiẹ̀, gbogbo nǹkan tí wọ́n fi ń ṣe ọrọ̀ ajé ẹ̀ tán wá ń tiẹ̀ pamọ́ bẹ́ẹ̀, bóyá hòtẹ́ẹ̀lì ni tí wọ́n ti pa tí wọ́n á nílé àgbèrè ní hòtẹ́ẹ̀lì jẹ́, wọ́n á bẹ́ẹ̀ ti hòtẹ́ẹ̀lì rẹ pa torí òun tọ́tí ní hòtẹ́ẹ̀lì rẹ, àbó ò máa tọ́tí ò máa ta nǹkan kan bẹ́ẹ̀, tán bá bẹ́ẹ̀ ti pa papọ̀ máwọn kọ́sítọ́mà tó wà ń bẹ̀, ibi òwò kéékèèké chéèjì díẹ̀díẹ̀ minerals tó ń tà, tán bá yín ti pa tán ní gbogbo ẹ̀ kò tọ́ ìtúlẹ̀ ìlànà mọ́, torí pé wọ́n fẹ́ sọ orílẹ̀-èdè di ilẹ̀ mùsùlùmí, wọ́n fẹ́ sọ orílẹ̀-èdè Nàìjíríà di ilẹ̀ mùsùlùmí. Ohun tán fi ń pariwo ni àwọn ò kì í ṣe mùsùlùmí lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀sìn ẹlẹ́sìn ni ẹ̀sìn mùsùlùmí, kì í ṣe ẹ̀sìn kìrìsìtẹ́nì, sódà kì í ṣe ẹ̀sìn kìrìsìtẹ́nì, kì í ṣe ẹ̀sìn mùsùlùmí. Ẹ̀sìn àdáyébá tó jẹ́ ti ìṣẹ̀ṣe ni ẹ̀sìn wa. Tá a bá tiẹ̀ wá àgbà àwọn tó jẹ́ mùsùlùmí yẹn gan, àwọn Saudi Arabia, Yorùbá, àwọn mùsùlùmí ó wà ń bẹ, Yorùbá àbí kí náà ń porúkọ ẹ̀, kìrìsìtẹ́nì wà ń bẹ, ìlú Arabic yìí tó jẹ́ ti Egypt, mùsùlùmí wà ń bẹ, kìrìsìtẹ́nì wà ń bẹ, Dubai kìrìsìtẹ́nì wà ń Dubai, mùsùlùmí wà ń Dubai, Kuwait, Omanu, kírísítẹ́nì wà ń bẹ, mùsùlùmí wà ń bẹ. Kí ló dé tó jẹ́ pé àwọn tó wá mẹ́sìn wá fún àwọn gan gba kírísítẹ́nì láàyè, ìwọ tó jẹ́ pé wọ́n mú ẹ̀sìn àjòjì wá báwọ, ẹ máa ní ẹ bá ti ṣe kíní kankan lọ pa wọ́n nípakúpa, ẹ bẹ̀rẹ̀ sí ní ajáàkì ẹ̀sìn yìí mọ́ wa lọ́wọ́ nítorí ẹ̀sìn òdì tẹ́ ẹ gbà, owó wa tá a ná ẹ tún kọ Arabic sí ara rẹ̀, tí kò dé yẹ kó rí bẹ́ẹ̀. Báwo lè ṣe máa kọ Arabic sí ara owó táwọn ti ètè ìrántí gbà yẹn? Ẹ ti jẹ́ pé mọ̀ pé àti jí nìsín ọmọ Yorùbá jí má sùn, ó yẹ ká ní owó tiwa tá a máa ná. Pásítọ̀tì green passport yín tó wà lọ́wọ́ yín kò wúlò, tó bá nà síbi kan ní ìsìn wàhálà ẹ̀ wọ́n á wò pé tó bá ní ọmọ ìlú wo tó bá ní Nàìjíríà, wọ́n ti ń wò yín níwò pé ẹ̀ tiẹ̀ nítumọ̀, ìlú wo ni ìlú yín? Kò sí nǹkan kan ní ìlú yín mọ́. Jẹ́ kí n sáré sọ̀rọ̀ mò ń bọ̀, jẹ́ kí n sáré ṣe nǹkan kan tí ń ṣe nísìn. Ẹ má bínú torí Ọlọ́run, ibi tí ẹ mọ̀ pé ọ̀nà ọ̀fun ọ̀nà ọ̀run ni, ọ̀nà ọ̀fun ọ̀nà ọ̀run ni àgbùdọ̀ mọ́ polówó ẹ̀. Anítọ̀bán o sẹ́yìn pé òtútù ti ń dé, inú wíńtà la wà báyìí o, òtútù ti dé. Anítọ̀bán lóríṣiríṣi, aláwọn fìlà lóríṣiríṣi, àwọn tọ̀bán kàpú wà nílẹ̀, ẹ ọ́dà fún ẹ kọ́ńtàtì mi lórí Tenny ọmọ ológo, tàbí kẹ́ inbox mi kẹ́ pè mí sórí nọ́mbà mi. Nọ́mbà mi ló wà lórí péèjì yẹn, WhatsApp nọ́mbà mi ló wà lórí péèjì yẹn, ẹ kọ́ńtàtì mi, ẹ mẹ́sẹ̀jì mi. Oríṣiríṣi káàpù yìí la ní, a ní all colours la ní lórí ẹ̀, ẹ pè wá, ẹ contact wa, a dẹ̀ máa fi tiwa kẹ́fi tí yín ká fi gbé tiwa lárugẹ ju ẹ̀ràn wá lọ́wọ́. Ẹ mọ̀ pé àwa nísìn kò ní níṣẹ́ méjì, àwọn òbí tá a ti máa rówó tiwa náà ní, ẹ ṣàánú fún àwa náà kẹ́ bá wa rajà, ẹ bá wa dòwò pọ̀. Gbogbo àwọn káàpù wa ló wà nílẹ̀, oríṣiríṣi kọ́lọ̀ ẹ̀ ló wà nílẹ̀ lóríṣiríṣi, kò sí nǹkan tá a fẹ́ tà ní fún yín. Ibi tá a bá fẹ́ ká bá yín deliver rẹ̀ lọ la máa bá yín deliver rẹ̀ lọ. A dẹ̀ máa bá yín ṣe ní wàrà ń sísà. Tẹ́ ẹ bá ṣe ń pè wá, tá a bá ti ń rí àlá ti yín lẹ́sẹ̀kẹsẹ̀ la máa bá yín send ẹ̀. Kò sí pé bóyá ó ń bọ́ sí delay kankan mọ́ àbí nǹkan kan, kò sí nǹkan kan tó jọ mọ́ bẹ́ẹ̀ mọ́. A máa bá yín send àwọn tọ̀bán cap wa nìyẹn, ó wà nílẹ̀ ní sẹpẹ́sẹpẹ́sẹ̀ tiri. A ní àwọn tọ̀bán lóríṣiríṣi, aláwọn fìlà lóríṣiríṣi. Òtútù ti dé, ẹ ra nǹkan, ẹ ra fìlà lóríṣiríṣi kọ́lọ̀ tẹ́ ẹ bá fẹ́ la ní. Àwọn aṣọ náà dẹ̀ wà nílẹ̀,
a ní àwọn aṣọ lóríṣiríṣi àwọn tí wọ́n gbé sí aṣọ fún wa irú àwọn aṣọ yìí gbogbo àwọn eléyìí ló wà ńlẹ̀ sẹ́ẹ̀rí lówó tí ògùn pátọmọdé wà tàgbà wà irú àwọn aṣọ báyìí gbogbo àwọn eléyìí ló wà ńlẹ̀ gbogbo bí tẹ́ bá fẹ́ kí a bá yín sẹ́ǹdì ẹ̀ sí la máa bá yín sẹ́ǹdì ẹ̀ sí àwọn oríṣiríṣi àwọn aṣọ yìí ẹ pè wá ẹ rí àwọn aṣọ báyìí wọ́n fàìn dáadáa ẹ rí wọn báwọn ẹ pè wá a máa bá yín fi tiyín tiwa ẹ gbé wa lárugẹ ẹ ọ̀dà fún aṣọ wa ẹ wo orí péèjì wa dáadáa ẹ máa ráwọn oríṣiríṣi àwọn aṣọ níbẹ̀ ẹ pè wá ṣẹtigbọ́ ẹ pè wá ẹ kọ́ńtàtì wa lórí nọ́mbà wa WhatsApp nọ́mbà mi ló wà lórí péèjì mi yẹn ẹ WhatsApp mi kẹ́ ẹ jẹ́ ká mọ̀ bóyá ẹ nífẹ̀ẹ́ sí àwọn aṣọ wa àwọn fìlà wa náà dẹ̀ wà ń bẹ̀ lóríṣiríṣi ní sẹpẹ́sẹpẹ́ figure 8 àwọn àsìkò tá a wà yìí àsìkò òtútù ní tẹ́ tá a nídìí ẹ̀ dáadáa tá a nídìí ẹ̀ àwọn àsìkò tá a máa nídìí ẹ̀ la wà yìí ṣé ẹ ti gbọ́ ẹ̀yin èèyàn mi ẹ dákun ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀ kẹ́ bá wa ra ọjà ẹ bá wa ra ọjà tiwa náà ẹ jẹ́ kí n sáré sọ nǹkan tó ṣẹlẹ̀ ní Àbújá ní ọjọ́ mélòó kan sẹ́yìn fún ọ kó o lè mọ̀ wípé wọ́n ti ń bọ̀ wá sí ilẹ̀ Yorùbá tèmi àti ẹ torí mọ́ ṣe lọ nísìnyí wọ́n ti kúrò ní nọ́ọ̀tì wọ́n ti dé Àbújá o Àbújá náà wà báyìí tí wọ́n ti ń sàwọn ilé tán bá kó nísìnyí wọ́n á bọ́ sẹ́kọ̀ọ́ jọ ìwọ̀nba òwò tó ń ṣe wọ́n á tún wá jáàkì òwò rẹ mọ́ ẹ lọ́wọ́. I'm exhausted, I'm tired. I know this is not just me that this thing is happening to. It's happening to a lot of business owners in this country. But this is not fair. This is not fair. Like we work from morning till night to make sure that we attain this success. We make sure that we help these people that work under us. I mean, you can't expect us to be doing business and at the same time every bloody day these Amak people will come and frustrate you. I'm just coming from Gwarimpa branch. I'm going to post the videos beside this one. Like they went to Gwarimpa branch this morning. It is a restaurant that has a bigger branch. The main branch is in Buseitu. You come from nowhere, you just go to the other branch and seal it. And you sealed it with the people inside plus customer. Why would you seal a restaurant with people inside? Why? With food, with things that we took to that place. For what reason? You said, oh, you need a food handler's receipt. Because we did not have the food handler's receipt in Gwarimpa, they brought a court order to seal the place. Then they called me. I was in a meeting. I said, okay, let me speak to the guy. I spoke to him and he said, madam, it's either we lock it up or you give us 250. And I was like, I don't understand. I give you 250. Where the hell will I get the 250 to give you? Every bloody day you come with different receipts. I said, sir, we've paid for this. The receipts are in the main branch. Could you come to the main branch or can you wait for them to bring all the receipts? Before I opened this restaurant, I went out of my way to do the right thing, to get all the receipts. Every single thing that we need to register for, I went out of my way to get them. I registered for them. Last year, I did the whole registration. We paid through Remitter. Then they keep coming every day. When we show them a receipt from the remitting thing that we did, they keep saying, oh, that is not us. This is our own. Give us this. This year, I said, okay, let's do the Nigerian way. Give us everything that we need to pay in total. Then I will give you. There's one particular person that comes. I give you, go and pay everything and give me a receipt. He went, he did that. They gave us all the receipts. They said we have to do tests for all the staff. I took my time. Almost 100 people. Almost 100 people. I took them, all of them, batch by batch to the hospital to do tests. The results are here. That is food handler's result. We have it here. Just wait for me to come. They'll shut down the place. I was in a meeting. I couldn't go out for 4 bloody hours. You shut down a place with people inside. Then you tell me it's from the court. Which court order will tell you to shut down a place? Then it's either they shut it down or you give them money. Why do we have to bribe you to do the right thing? Why? It's so bloody annoying that we have to go out of our way to constantly work to provide for people that the government is supposed to provide for. But we take this responsibility. More than 120 people are working under this restaurant. And then you bloody want to frustrate me every single day. I'm just 35. I cannot have peace in doing business, what kind of country is this? What do you want us to do? You call this person tells you, is this person. You call that person, we called them. As soon as I reached that place, I said, see, I'm here. Please, can you come back? Because I don't know where their office is.
I don't even know where they live. Which particular office you go to. Come back and open this place. Then we resolve this. The reports are with me. You said they're not coming back. What do you want me to do? To leave these people inside this place to sleep? When you're in country, how can we not do the right thing? How can we do the right thing and still be punished for it? I paid all of these things. We pay our VAT on time. We remit every single thing that we need to because of this type of days. Then we cannot even have peace. We can't have peace. We can't do business. And we leave this country. You call us lazy people. We left the country. We're here trying so much to make ends meet, to help these girls and boys that are roaming the streets. But you have to frustrate me every single morning. There's no morning I wake up that I don't get a paper from AMAC from one place to another every single day. Please, who do we talk to? Who is the right link? What is the right thing to do? You pay to this person the same set, come back the next day and say this is a different receipt. How do we achieve this? How do we do it? Please point us to the right direction and let's do it the right way. Wallahi, I'm frustrated. I am tired. I'm tired of this country. I'm tired of this country. So therefore, nǹkan kan tí a lè ṣe sórí gbogbo nǹkan yìí nígbà tó bá tó time náà ó tún bọ̀ wá sí orílẹ̀-èdè bàbá tiẹ̀ àwọn tó máa fi ọwọ́ lálẹ́ tó gbọ́n tó sọ ó sanwó ó ní èyàn tó wọ́t tó bí 100 ẹ̀ tó ní kò tún lọ máa ṣe test fún ó tún lọ máa ṣe test wọn bí síbẹ̀ náà gbogbo tó ṣe ń kọ́ lásán ni gbogbo owó tó san ń kọ́ wọ́n tún tì wọ́n mọ́lé ni àìmọye ọtí àwọn míì tí wọ́n lọ tán lọ dàrún sínú igbó tí wọ́n ti ní kán lọ dà sígbó so nígbà tí wọ́n bá wá délé bàbá tiẹ̀ ìwọ̀nbó ọjà tí wọ́n tó ń tà yẹn tán gbà lórí ẹ̀ tí wọ́n dà sígbó tó ń gba àwọn oríṣiríṣi àtàkì lọ́wọ́ ẹ̀ wọ́n lè mí fi ń pariwo sí ẹ pé àsìkò tó o lè ronú ní kó o jí kó o má sùn pariwo pé kí Nàìjíríà pín kúra wọn kí Nàìjíríà máa lọ Nàìjíríà ò lè wọ́ọ̀kì mọ́ àsìkò tá a lè dà ní so that wàá lè rí ná láàyè mú ọmọ ìyá àti tiẹ̀ tó jẹ́ Haúsá tó bá ṣe bí olórí burúkú tó bá ṣe bí wèrè wá lè mú sí inú ilé lọ́fẹ̀jọ́ rẹ̀ sùn ìyá rẹ̀ àti bàbá rẹ̀ kó pè sí ẹ̀gọ́ ẹ̀húndà wá lè mọ̀ bóyá Haúsá wà ń bẹ́ẹ̀ ni àbí Boko Haram làwọn tó kó bóyá wọn Fúlàní darandaran tó jáwọn ọmọ ti Nìjẹ̀ àbí Sùdání kò possible nìsí kan kó Sùdání tí ò ní lè sọ Yorùbá dágere tí ò ní lè fi ìran bàbá rẹ̀ wọ̀n ẹ́ kó wá lò ní ọlọ́pàá tó fẹ́ wá mú ẹ tó ní sọ pé bo ni ìran bàbá ẹ̀ wà tí ò ní lè sọ Yorùbá tí Yorùbá ẹnu rẹ̀ máa dán àbí wọ́n wá kó àwọn nǹkan wá ní Haúsá ni tó bá dé pé ládùn àwọn Haúsá ìwọ ó lè mọ̀ pé ṣé Fúlàní lélẹ̀ ni àbí àwọn Sùdání lélẹ̀ wà á lè jà ní ara rẹ̀ àbí wọ́n wá sọ pé àwọn fẹ́ kó Yorùbá lọ sí ilẹ̀ Ìgbò àbá Haúsá lọ sí ilẹ̀ Ìgbò àwọn ti Ìgbò wá ní sọ wípé ibo ló ti wá láti wá ṣe security nílùú àwọn wá sí ọlọ́pàá nílùú àwọn ọmọ tìlú tàwọn ẹnu á lè kára wa á lè mọ nǹkan tá a fẹ́ oníkálùkù á lè mọ òfin rẹ̀ á lè fi ọba jẹ bó ṣe wù wá á lè máa tẹ̀ láwọn àṣà àti ṣe wa gbogbo àwọn àṣà wa tí wọ́n ti parun tí wọ́n ti kó sínú lẹ́lẹ̀ á lè wú wọn jáde àwọn òòṣà tiwa tó mọ̀ kó lè dáàbò bò wá tí wọ́n ń kó wa lọ sí tán lọ rèé lùtà ní gbàǹjo ní Brazil tó jẹ́ pé wọ́n rí nǹkan kan ṣe yẹn á lè mọ bá a ṣe jọ sọ bá a ṣe jọ ṣe láàrin ara wa làṣẹ sọ fún ọ wípé tí oníkálùkù ò bá pín ọ̀rọ̀ yóò ní ilé ìwọ̀ ọmọ ìyá mi Gaddafi lu bí n pé sorry Gaddafi Mohammed Isa sorry you are welcome ní yọlá mi lẹ́kan wọ́n ní bẹ́ẹ̀ ni ẹ mọ̀ wípé bẹ́ẹ̀ mú tèmi sọ ni pé tá a bá ti jọ wà pọ̀ ọ̀rọ̀ yìí ò ní lè wẹ́ẹ̀kì torí nígbà tí mo bá jí ọmọ Yorùbá tí mo lọ sí police station tí mo bá Fúlàní bẹ́ẹ̀ tàbí Haúsá tó ń ṣèdè nangode àlà ntẹ̀ngẹrẹ mọ̀ngẹrẹgẹ yìí sọ fún pé kí lélẹ̀ wá ń bí sí ọmọ ilé bàbá tèmi lélẹ̀ bó ṣe kí n sáré lọ sọ fún ọba gidi ni kì í sàwọn polóṣèlú o kí n sáré lọ sọ fún àwọn ọba wa pé ẹni tó wà ní police station kì í ṣe Yorùbá ló wà ń bẹ̀ o tó bá ṣe nǹkan tí ò da tó wùwà tí ò tọ́ tó ń gba bribe tó ń fìyà jẹ̀wọ́ á tètè mọ bí tá a lọ sí ilé bàbá rẹ̀ ẹnu gan á lè ká wa á lè da inú rò torí torí bá ti tóbi jù kò ní sí ìfẹ́ ń bẹ̀ mọ́ ìmọ̀tara ẹni nìkan torí pé ẹnu wo ò lè wọ̀ mẹ́ta ni wá mẹ́ta Yíbò Yorùbá àti Haúsá òun ni wá báwo ló ṣe fẹ́ wọ̀ nígbà tí ẹ̀yin tó jẹ́ pé èdè yín tó ẹ rò pé Yorùbá ni yín ẹni ìsìn tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ nísìn ẹ ti fi èdè òyìnbó èdè elédè ẹ ti gbé kárí àṣà tí yín èdè tí yín tó jẹ́ Yorùbá yẹn kò dùn mọ́ yín lẹ́nu tí ẹ bá lọ sí police station níbi tí èmi wà ń bì báyìí tó o bá débẹ̀ èdè wọn ni wọ́n fi sọ̀rọ̀ so that kò sí pé bóyá ọmọ Amẹ́ríkà kan ni wọ́n fi ṣe náà fi ṣe ọlọ́pàá níbẹ̀ náà fi ṣe sójà ọmọ ìlú wọn ni wọ́n fi ara Canada kan fi ṣe security nílùú wọn ó lè jẹ́ àwọn security bí hòtẹ́ẹ̀lì pé bóyá ó ń ṣiṣẹ́
o bọ̀ tó jí ọlọ́pàá sójà nílùú wọn ẹ lè rí ará àta kankan níbẹ̀ èdè wọn ni wọ́n gbé síwájú ẹ̀ báyìí tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ kódà tó bá sọ fún wọn pé wo ògbé èdè wọn wọ́n wà ní kankan nínú wọn bóyá tó gbọ́ tátàtà wọn ò fà ń sí èdè yín wọn ò fà ń sí èdè pé bóyá òyìnbó kankan ó bá bẹ̀ wọ́n tún lè ní so gbọ́ French wọn ní bóyá wọn tún gbọ́ French díẹ̀ ṣùgbọ́n dọ̀ tí yín lè ní bẹ́ẹ̀ bá déwájú wọn báyìí Yorùbá lẹ́ẹ̀ fi sọ̀rọ̀ ni o ìwọ tó gbọ́ Yorùbá tó bá rárúgbó wọn máa ní mọ̀ sí òyìnbó sárúgbó arúgbó tán mọ̀ pé ó kàwé wọn máa sọ òyìnbó sí tó o bá sọ Yorùbá nìsín wọn á ní wò lè ríṣẹ́ tó o bá déwájú wọn tó ń wá iṣẹ́ tó o bá sọ òyìnbó ń bẹ̀ gan wọn máa fi ọ̀pá ní èdè wọn tó ló máa fi wá iṣẹ́ kódà kó o kọ́ Yorùbá kó kọ́ èdè wọn bí mo tún ṣe ń gbọ́ wọn ní Yorùbá nìsín wọn náà tún ti dànù láwọn èdè wa tó wúlò fún wa Haúsá mú èdè tiwọn wọ́n sì ń pampa èdè wọn lọ́wọ́lọ́wọ́ wọ́n sì wà ní school àwọn Haúsá sì ń kọ́ èdè wọn Yíbò ń kọ́ èdè tiwọn nílé ìwé wọn ṣùgbọ́n àwa ti Yorùbá yìí èdè tiwa tó jẹ́ Yorùbá wọn náà ti yọ kúrò nínú àwọn list tó máa ń kọ́ ní school ìgbà tẹ́mi wà ní college mo sì kọ́ àwọn Yorùbá sì wà ń bẹ̀ ṣùgbọ́n gbogbo ẹ̀ nísìn wọn náà ti yọ wọn kúrò ní poli university nǹkan káàkiri even ní primary school gan wọn ní kò sí nǹkan tó ń jọ mọ́ Yorùbá mọ́ gbogbo àwọn èdè wa yìí wọ́n ti yọ kúrò wá mú èdè elédè tó jẹ́ òyìnbó ẹ wá ajáàkì ẹ kó fún wa kó lè máa dorí wa rú so that ká lè máa mọ̀ túmọ̀ gbogbo nǹkan tí wọ́n bá ń sọ so that kí àwọn ọmọ wa mọ̀ bá máa gbọ́ èdè wa mọ́ àwo òfẹ́ àfẹ́rú eléyìí mọ́ èdè wa yóò ṣe kókó fún wa gbogbo àwọn nǹkan tá ti ajáàkì mọ́ wa lọ́wọ́ afẹ́ tún fọ̀ afẹ́ tún orí Nàìjíríà yẹn tó ń jẹ́ Yorùbá tí wọ́n fẹ́ tún orí Yorùbá fọ̀ torí ẹ ti lórí wa àwọn ọba tí ò bá wá gbọ́ kán padà lọ sí Sambisa kán lọ bá wọn tó wáyé pé jẹgúdú jẹrá nítorí owó tẹ̀ ń gbà tí ò lè jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ àwo ò lè gbarú eléyìí mọ́ torí àwọn ọba yóò ní dá sí ọ lèmi fi ń pàkíyèsí ẹ̀ pé sódìgbà tí wọ́n bá pa wọ́n tán ó dìgbà tí wọ́n bá wá sórílẹ̀-èdè tiẹ̀ náà àwọn ìwọ̀nba nǹkan tó fi ń sọ̀rọ̀ ajé àti owó ìwọ wá sọ fún gbogbo àwọn journalist yín lé nídà wọ́n ti fẹ́ pa wọ́n tán tẹ́ bá rí human rights activists nísìn wọ́n ti fẹ́ pa púpọ̀ nínú wọn tán àwọn oníròyìn wa kò sẹ́ni kankan tí wọ́n bíire kó lè sọ̀rọ̀ mọ́ àwọn journalist wa kò sẹ́ni bọ̀dì tí wọ́n bíire kó lè sọ̀rọ̀ eléyìí tó bá tún láti rí lọ́wọ́ wọn pa ọmọ 20 years tí ò ní nǹkan kan tí ò ní ilé tí ò ní mọ́tò tí ò ní ilẹ̀ ọmọ tó ṣẹ̀ṣẹ̀ tó tún wà ní school ń ná padà náà tó ipò láti rí lọ́wọ́ iṣẹ́ tí wọ́n fi pè tí wọ́n fi bá sọ̀rọ̀ pé nǹkan báyìí ò fún wa o má kúkú release ẹ o sọ́ọ̀gbà fẹ́mi rẹ ni pé paná lọ pa ọmọ ọlọ́mọ dànù wọ́n pàdánù nítorí pọ́n mọ̀ pé rí owó ọ̀rọ̀ wà lọ́wọ́ ẹ̀ tó pọ̀ dájáǹtì mọ iye ẹ̀mí àwọn tó ti pọ̀ àwọn tó dẹ̀ ń pa wọ́n ìdá wọ́n rìn fandafanda nígboro àwọn tó pa fún sọ Williams àwọn tó pa Délé Gíwá gbogbo náà máa rìn nígboro wọ́n máa ń ja iye ọlọ́ba tó dìgbà tán bá tó kó bọ̀ wọ́n bá bàbá rẹ nínú ilé kan tó gbé ìyá rẹ jáde ìlú òyìnbó tí wọ́n lọ wà yẹn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà níbẹ̀ wọn mọ orúkọ ilé wọn mọ orúkọ ìdílé wọn tó náà ti bí ẹlòmíì síbẹ̀ lómi ló ti wà ń bẹ̀ 40 years 50 years ẹlòmíì kò tiẹ̀ mọ̀ náà lé mọ́ torí pé kíni àti délé gan wàhálà náà wàhálà láti lọ síbẹ̀ ò wá lè ronú kò wò wípé ibi tó fi wà yẹn o kò gbìyẹ́ nínú òtútù tó ti ń ṣiṣẹ́ lójoojúmọ́ ò wá lè ronú ìwọ ló wá tó ń kọ́ káàkiri tó ń bú àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ kiri ìwọ ló ronú ebi dẹ̀ ń pa ẹ́ níbi tó wà sẹ́ni tó máa ń fọ́nì ni pé ẹlòmíì ò ní 1 naira lọ́wọ́ tẹ bá rí bẹ́ẹ̀ lómi ṣe máa ń proud fún yín àwọn tí ò ní nǹkan kan wọn lẹ́ni tí ò tiẹ̀ tí ó bẹ́tà jù ẹ lọ làwọn ń bá sọ̀rọ̀ àwọn tí tó rírí làwọn ń bá sọ̀rọ̀ ń tí àwọn ń jẹ báwọn ṣe wà ẹlòmíì gàrí ló mọ àmọ́ ló ń jẹran kódà chicken restaurant ni mo wà báyìí Mr Biggs ni mo wà báyìí ní tó kan ẹ máa pera yín ní 6 ní tó kan ẹ máa pera yín ní 12 àwọn tẹ́ ń jà fún tí wọ́n rí náà rí yín àwọn tẹ́ ń pariwo fún tẹ́ ń lọ káàkiri fún tẹ́ ń bú àwọn èèyàn fún wọn rí ọ ọba ń kágbádá kiri ó ń jayé ọlọ́ba ni kò rí tí èrò ìlú tiẹ̀ ń bàjẹ́ iná wo ló wà nílùú ẹ kò sí bí ìlú yẹn ṣe fẹ́ wọ̀ mi ò tí ì rí ìlú yẹn lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá wa ibo ni iná wà ṣé Ìwó ni iná wà ní àbíbàdàn ni iná wà bóṣogbo ni iná wà wọn ò fún yín nínú inú òkùnkùn biribiri ni wọn kágbára kọrùn wọn máa kólù wọn máa jó fún yín wọn máa nígbà táwọn ti wà lórí oyè ìlú tàwọn ń tòrò ṣé wọn fún ẹ níná ìwọ tó ń ṣiṣẹ́ iná so orí náà lójoojúmọ́ ìlú tí ń bá mọ̀ pé ó tòrò wẹ̀ pé kí n rí ọba ìlú yẹn bí Nàìjíríà yóò ṣe wọ́ọ̀kì yẹn kí n rí sólà nílùú yín kán rí mọ́ ìlú yín kí náà lu yín kó má lọ fún oṣù kan láfi mọ̀ pé tó bá gbà tó dórí oyè kódà àwọn tó ń bímọ nílùú ẹ̀ kò sí ẹni tó kú security ìlú ẹ̀ ṣe dáadáa ní ìfìmọ̀ pé ìwọ tó wà lórí oyè lóòótọ́ ọba tó wà ń bẹ̀ o ti ẹ̀sìn tó dáa nílùú rẹ láàrin oṣù kan iná ò lọ ní Ìwó fún oṣù kan iná ò lọ ní Ifẹ̀ fún oṣù kan iná ò lọ ní Ìbàdàn àbí Ọ̀yọ́ iná ò lọ ní Èkó fún oṣù kan àbí ní Òṣogbo ibẹ̀ ní ìfi wá sọ fún ọ pé lóòótọ́ ọba gidi lélẹ̀ gbà tó ti wà lórí oyè ara tu aráàlú
aráàlú ṣùgbọ́n kò sí nǹkan kan tó wà ńbẹ̀ ẹ mọ̀ ní ẹ̀yìn ti aráàlú tó pẹ́ tí ń fún wọn lóúnjẹ kéékèèké tí fi 5,000 náà mọ̀ pé bí ń pa àwọn bẹ́ẹ̀ bá ti fún wọn ní 5,000 tẹ́ẹ̀ fi ní kólù kan kẹ́yẹ kan máa jó fún yín wọ́n á jó fún yín torí pálásì ẹni yín ni nà ó wọ́n á jó ń tẹ́ ẹ bá sọ fún wọn ni wọ́n ó ṣe ṣebí tẹ́ ẹ bá fún wọn ní 10,000 20,000 wọ́n tẹ́ bí ń pa wọ́n tó pé wọ́n tí wọ́n jẹ lójúmọ́ tó kàn déédéé kó fáfá tó fún wọn ní 5,000 naira tó ní kán wá máa jó níwájú ilé ẹ̀ kán máa wá lùlù níwájú ilé ẹ̀ tí wọ́n ní ṣe ni ẹni tí ó sì mọ tí ó jẹ lójúmọ́ bóyá gàrí ní omi lójúmọ́ yóò ṣe mọ̀nà ká ẹ̀ ń ta sọ fún yín ní pé ẹ mọ̀jẹ̀ kan lórí mọ́ torí owó kékèké tí wọ́n fún yín ń náà fi bá yé yín jẹ́dẹ̀ ní wọ́n lé epo ti di wọ́n lẹ́ máa ra epo ní 170 kìíní kan 5 naira nígbà 2015 tí bàbá yẹn dé ó lẹ́ máa ra 50 naira ló lẹ́ ra epo ní ìsìn jẹnẹrétọ̀ ni wọ́n ń kó wọlé wọ́n ní kò sí nǹkan tó kọ àwọn kan náà make gọ́ọ̀mẹ̀ntì ló make owó lórí jẹnẹrétọ̀ wọn ò fẹ́ kí ẹ níná nílùú yín Ghana lẹ́lẹ́mbẹ́ yẹn náà lu wọn dá Benin Republic náà lu wọn dá kí Ghana máa sọ fún yàrá ìjàmbá bala àti ẹ pé kó máa lọ lé kí Dubai máa sọ fún ẹ pé kó máa lọ ọmọ Dubai dẹ̀ wà ní Nàìjíríà kó máa ṣiṣẹ́ fàlàfàlà kó máa jayé àwọn ọmọ yín ráre ní Dubai wọ́n ráre ní Kuwait wọ́n ráre káàkiri Saudi Arabia everywhere wọ́n tó ń bá àwọn ọmọ yín sùn ìwọ́n dẹ̀ wà nílùú tí wọ́n ń jayé ọlọ́ba àwọn amnesty tí wọ́n fi òdìdó tó òdìdó wọn náà ní kán máa lọ wọn ní kí àwọn Fúlàní àwọn darandaran òfò yìí kán kúrò nílùú wọn ní káwọn Boko Haram yìí kán fi ìlú wa sílẹ̀ kán máa lọ wọn ní kán lọ àwọn amnesty ni wọ́n ní kán máa lọ àwọn amnesty náà ní kán máa lọ wàá mọ̀ pọ́n ti lo ọpọlọ rẹ wípé ní ìsìn tán ṣe ní ìsìn wọ́n fẹ́ sọ sínú òkùnkùn nígbà táwọn yìí náà bá tún lọ àwọn UN náà lọ nígbà tó bá wá dé stage kan wọ́n wá mú ọpọlọ ẹ bá wọ́n wá kéèjì yín torí àwọn Fúlàní wọ́n ti kó ogun wọn wọlé pẹ̀lú ammunition sọ gbọ́n nǹkan tí màá yẹn sọ ọjọ́ kan báyìí máa ti mo play ní bíbáyìí máa yẹn dà wípé wọ́n fi private jets ni wọ́n fi kó ammunition àti dollars àti owó ni wọ́n fi kó wọn wọlé because wípé wọ́n prepare fún ogun àwọn Boko Haram yìí dẹ̀ ni wọ́n ti wà ní gbogbo south west wọ́n ti round gbogbo south west káàkiri pátápátá nígbà tí knockdown wà wọ́n ni wọ́n distribute owó káàkiri fún gbogbo àwọn ọmọ wọn tán wà nínú igbó ni àwọn ọba wa náà ń lò wọ́n torí pé fún kíni àwọn ni wọ́n bá wọn sin Fúlàní bá wọn sin màálù wọn àwọn náà fún wọn lóúnjẹ wọ́n ti fi ẹ̀mí wa lé wọn lọ́wọ́ pé kò sí nǹkan tó kàn wá sọba tó ń gbalẹ̀ lọ́wọ́ yín tó yẹ pé yóò rí ilẹ̀ yóò gbẹ́sẹ̀ lé ilẹ̀ yín ọba tó ń gbẹ́sẹ̀ lé ilé yín tí ọba bá gbẹ́sẹ̀ lé ilé èèyàn tó dẹ̀ mọ̀ pé kò sí nǹkan kòkò dá obìnrin la mọ̀ ọba bá lè gbẹ́sẹ̀ lé tó bá ti ẹ̀fẹ́ yàwó kò sí ní tó lé bẹ́ẹ̀ ṣùgbọ́n èwo ni kọba yín má níyàwó ńlé o sọ nǹkan kan ti mú gbogbo nǹkan tí ò yẹ kó ṣẹlẹ̀ ẹ ti dojú ẹ̀ kodò nílùú yẹn ìlú yìí ò lè wẹ́ẹ̀kì mọ́ a fẹ́ tún orílẹ̀-èdè yẹn tò Yorùbá nation a fẹ́ tún tò Odùduwà yẹn a fẹ́ tún orílẹ̀-èdè wa tò a fẹ́ tún ṣe a fẹ́ mojú ara wa bá a fẹ́ mọ máa lè a fẹ́ mọ ọmọkọ nínú wa a fẹ́ mọ àwọn ọmọ àtọ̀ọ́rìn wá tí wọ́n fokú ọmọ àlè bí síbẹ̀ yẹn tí àwọn Boko Haram bí sílùú yẹn tán sì ti pọ́n ti wá dìgbà wọ́n ti degun ẹja sílùú yẹn tán wá ń forúkọ ara wọn pé Babátúndé tán pera wọn ní Saka tán pera wọn ní Sakiru tán pera wọn ní Kọ́lédowó tán pera wọn ní kinní kan àwọn ọmọ àlè àtọ̀ọ́rìn wá yẹn ẹbí Babátúndé náà fi Babátúndé yẹn irú àwọn ọmọ òfò bẹ́ẹ̀ yẹn àwọn ọmọ kọ́mọ yẹn tí wọ́n ti wá fọra wọn sí inú ilẹ̀ Yorùbá wa a fẹ́ mọ̀ wọn a fẹ́ mojú wọn a fẹ́ fojú wa gan ní abíjí ni a fẹ́ mọ iye èèyàn tá a bí nílùú Nàìjíríà wọ́n bí síbẹ̀ a fẹ́ mọ iye àwọn ọmọ Haúsá a fẹ́ mọ iye ti Yorùbá a fẹ́ mọ ti Ìgbò nínú wa báyìí nílẹ̀ tèmi àti ẹ lórílẹ̀-èdè tèmi àti ẹ torí mo fẹ́ change pálí mi ò wúlò fún mi pálí tí ń gbé lọ́wọ́ kò ní ìtumọ̀ ó ń tì mí lójú pálí mi ń tì mí lójú tán bá bí mí nìsí pọ́mọ ìlú wo ni mí bí kí n ní Ghana bí kí n ní Zimbabwe bí kí n ní Uganda bí kí n ní Kenya n ò lè dákọ́ pọ́mọ Nàìjíríà ní mi tó lójú tì mí pẹ̀lú tó ṣẹlẹ̀ ní Lẹ́kí tí àwọn ìjọba wo dẹ̀ rí nǹkan kan ṣe sí dógbòdì ó wọ̀ ló mọ tó ṣẹlẹ̀ ní Lẹ́kí tó gèètì ní ọ̀dì 2010 2020 gbogbo ayé ló mọ̀ kódà gọ́fúmẹ́ǹtì àbí kí náà ń pè gọ́fúnà bíi pírẹ́sídẹ́ǹtì Turkey òun gan rí n tó lọ ń bẹ̀ Esther madamu ọba wọn ní kíní bẹ̀yẹ Elizabeth òun gan rí n tó ń lọ gbogbo everybody ló mọ tó ń lọ l'Amẹ́ríkà Donald Trump gan Donald Trophy ó mọ tó ń lọ kò kàn lè sọ̀rọ̀ ní gbogbo everybody ló mọ the whole world lórí ntẹ̀ǹsẹ̀ àwọn CNN gbogbo wọn ni wọ́n gbé àwọn BBC everybody àwọn BBW àbí kí lẹ́ ń pè gbogbo everybody ló gbé gbogbo àgbáyé ló mọ ntẹ̀ǹsẹ̀ wọ́n dẹ̀ fọwọ́ yẹn wọ́n dẹ̀ fi cover rẹ̀ wọ́n cover trust tó pé wọ́n fẹ́ sọ yín sínú òkùnkùn biribiri wọn ò fẹ́ kẹ́ lè sọ̀rọ̀ wọ́n fẹ́ máa nà yín kẹ́ ẹ̀dẹ̀ mọ́ pariwo kébi máa pa yín mọ̀ wọ́n fẹ́ kó yín lẹ́rú nìyí wọ́n fẹ́ kó yín lẹ́rú ni àtòrí ìjẹkújẹ owó tẹ́ ẹ ti ní Tinubu owó tó o ti ní ọ̀gá àwọn kábà ní ẹ àmọ̀pọ́n níwọ̀ lọ̀gá àwọn ní South West gbogbo àwọn nǹkan tó o ti gbà tó o ti jẹ èwo ló tún fẹ́ gbé lọ sọ̀rọ̀ nú ẹ̀ kò tí ì tó àsìkò tó yẹ kó o dìde kó o jà fún wa kò tí ì tó àsìkò tó yẹ kó o pariwo fún wa ẹ wá ń lo gbogbo orí àwọn èèyàn ẹ mú gbogbo security ẹ̀yin ọba ẹgbẹ́ sọ kinní kan fún yín ní ìlú yín
sísí security ò sí nílùú àwọn àmọ̀tẹ́kùn àárí wọn mọ́ àràmọ̀tẹ́kùn o àmọ̀tẹ́kùn tó yẹ kó mọ sọ̀pọ́ọ̀tì wa àárí wọn mọ́ ẹ tún ti ajáàkì àmọ̀tẹ́kùn mọ́ wa lọ́wọ́ kí ló dé ṣe fẹ́ ba ayé wa jẹ́ lórílẹ̀‐èdè wa ni ṣe fẹ́ pa wá lápàsáyé ni ṣe fẹ́ ba ti wa jẹ́ ni ẹ tún ajáàkì àmọ̀tẹ́kùn mọ́ wa lọ́wọ́ tó àtúmọ̀ ní èdè ní àmọ̀tẹ́kùn tó àwọn ọlọ́pàá torílẹ̀‐èdè Yorùbá wa ẹ tún ti ajáàkì wọn mọ́ wa lọ́wọ́ kí ló dé sógun láyé ni kí lẹ fẹ́ gbà bẹ́ẹ̀ ni gọ́ọ̀mẹ̀ntì yìí federal gọ́ọ̀mẹ̀ntì kí lẹ fẹ́ gbà ó wàá mọ̀ ní ìṣèpásìkò tó yẹ kó o pariwo rèé kó tó di pé wọ́n pa ọmọ mọ́ ọ lọ́wọ́ wọ́n pa ọkọ mọ́ ọ lọ́wọ́ wọ́n sọ ọ́ di ẹdun arinlẹ̀ àwọn nǹkan tó fi ṣe bísínẹ́sì yẹn wọ́n á gbà mọ́ ẹ lọ́wọ́ wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa rúùlù yín wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa sọ fún yín pé tẹ́ ẹ̀ bá ti gba àmì o ò lè jẹun torí àwọn owó yín tẹ́ ẹ kó pamọ́ wò ó even nígbà tó bá dé stage kan àwọn ọba aládé yín gan wọ́n á máa wọnú ààfin àwọn ọba aládé wọ́n á gba dé orí àwọn ọba yín wọ́n á gbà dànù wọ́n á gba díẹ̀ rí àwọn ọba yín sígbò ẹ mọ̀ wípé kò sí adé láàfin mọ́ ni kò sáde gidi láàfin mọ́ náà kò sí anything ní ààfin ọba mọ́ gbogbo ohun tó wà láàfin ọba ni wọ́n ti gbà mọ́ wa lọ́wọ́ tán gbogbo ire tó yẹ kó kàn wá pápátá náà ti gbà lọ tán kò sí ọba kankan mọ́ àwọn kan wá ń parí pa àwọn rìpẹ́ǹtì kí ni wọ́n rìpẹ́ǹtì ó mọ̀ pé wọ́n ṣe rìpẹ́ǹtì yẹn ilẹ̀ Yorùbá tèmi àti ẹ ìlú rẹ orílẹ̀-èdè rẹ ni wọ́n ń kó wọn bọ̀ wọn ò ní kó wọn lọ sílẹ̀ Yíbò wò àbí wọn ò ní kó wọn lọ sílẹ̀ Haúsá ilẹ̀ yín ni wọ́n ń kó wọn bọ̀ ní ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Yíbò àwọn ibi tí wọ́n pín ní àsìkò tó yẹ kó o ronú ní kó o já rẹ̀ àsìkò tó o lè pariwo ní kó o kíbò sí pé no ìwọ ò ní fẹ́rú eléyìí lórílẹ̀-èdè bàbá tiẹ̀ orílẹ̀-èdè bàbá rẹ lélẹ́ẹ̀dẹ kó o lè máa fi ọwọ́ halẹ̀ kó máa fọwọ́ lalẹ̀ fún ẹ lórílẹ̀-èdè bàbá rẹ kó o pariwo kó o kíbò sí pé no ò ní gbà níṣẹ́ àní gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ yìí ò mà nígbà o ìwọ ò mà nígbà o àfi tó ní kálukú bá pín dákun èmi ń bẹ́ẹ̀ nílẹ̀ ẹ̀kan sí jẹ́ kí n bẹ́ẹ̀ yín ọmọ Yorùbá tèmi Yorùbá ẹ ronú o Yorùbá ẹ ronú o ogun ti dé tòsí o Yorùbá ẹ ronú ogun ti kanlẹ̀kùn mọ́ yín lórí o Yorùbá ẹ ronú ẹ má jẹ́ kan pa wá tán kó tó di pé gbà yẹn lẹ́sìn máa sọ pé ẹ̀ẹ́dẹ̀ wàá mọ̀ ni ẹ̀yìn sì wàá mọ̀ pé bó ṣe jẹ́nu torí ìwà rudeness yín ẹ bàjẹ́ ẹ mọ̀rọ̀ sọ ìwà ìkà ó wà nínú yín sáwọn ọmọ yín tí wọ́n ń tẹ́ sínú lẹ́lẹ̀ yẹn ṣé kò tí ó dùn mọ́ yín nínú ni só dùn mọ́ yín nínú wọn máa tẹ àwọn ọmọ yín kò sí bẹ́ẹ̀dì lọ hospital mọ́ kò sóògùn lọ hospital mọ́ tí nǹkan bá ṣèwọ àti ìyá rẹ wọ́n á gbé ọ lọ sí ibi ìbò mẹ́ẹ̀ẹ́nẹ́ wọn ní lè gbé ẹ lọ sí hospital bọ̀ tí nǹkan bá ṣe Buhari kẹ́rẹ́nìsì wọ́n á ní Buhari ti fly lọ wọ́n á ní Buhari ti fly lọ sí Amẹ́ríkà ó ti lọ gbàtọ́jú Buhari lọ sí Amẹ́ríkà ó lọ rè gbàtọ́jú ìwọ tó o dẹ̀ jí ọmọ Nàìjíríà tó ń ṣiṣẹ́ takuntakun lójoojú méjèèjì ó máa rí Amẹ́ríkà lọ débi tó máa rí London lọ bí nǹkan bá ṣe wọ́n tó ṣe ìdílé wọn wọn ò ní rí nǹkan kan ṣe sí ìwọ̀n náà fly ọmọ ń pè ẹ̀yin ní lazy youth ìwọ ọmọ Yorùbá tèmi àti ẹ̀yin ọmọ Yíbò tẹ́ ẹ dágájí ẹ̀yin ọmọ tẹ́ ẹ jẹ́ youth Nàìjíríà tẹ́ ẹ dágájíá wọ́n ń pè yín ní lazy youth àbí bẹ́ẹ̀ kọ́ ọmọ Buhari tó lọ ra 55 million báìkì tó lọ ra 55 million báìkì lásán power bike lásán tó fi lọ l'accident kí ló ṣe tó fi lọ fowó yẹn rà kò ní iṣẹ́ lápá kò ní nǹkan kan tó fi lọ l'accident jò ní òun ò dẹ̀ kí ṣe lazy youth àbí àwọn ọmọ tí wọ́n ń jayé ọlọ́ba àwọn ọmọ tí wọ́n fi 55 million wọ́n fi lọ ra power bike lásán kì í ṣe kò sí lára mọ́tò wọ́n ra power bike wọ́n fly káàkiri ìyàwó tiẹ̀ àwọn ọmọ wọn lọ bímọ sí Dubai ṣe marriage ní Dubai ìwọ́dẹ̀ wà ní ò tí ìmọ̀ táwọn ọmọ tiẹ̀ ó jẹ́ lójú òní ìwọ ni wọ́n wá ń pariwo tó ń kígbe tó ò lè ranjú pé àsìkò tó láti lọ sí orílẹ̀-èdè bàbá rẹ̀ àsìkò tó láti já kúrò nínú oko ẹrú tí wọ́n fi ẹ́ sí àsìkò tó láti kúrò pé no mi ò gbà mọ́ kò sí nǹkan tó jọ mọ́ àsìkò tó láti sọ fún ẹ wípé àsìkò rẹ o tó o lè lọ lèmi fi ń kíbò sí fún wọn pé àsìkò tó o lè sunkún nì àsìkò tó o lè kíbò sí lélẹ̀ àsìkò tó o lè pariwo lélẹ̀ ẹ yé búra yín kiri mọ́ ẹ yé jàká mọ́ oògùn tẹ́ ẹ ní ẹ fi ran àwọn ara yín lọ́wọ́ ni ẹ má fi ṣèbàjẹ́ ọmọ nìkejì mọ́ oríire àti ẹnu àwọn ẹsẹ̀ tó o ní láyé àwọn ẹnu tó o ní láyé yẹn bó o ṣe ní ipò tó láyé tó o ṣe ní àwọn ọmọ lẹ́yìn tó pé wọ́n lè bẹ́ẹ̀ flag gbogbo péèjì dànù wọ́n lè bẹ́ẹ̀ ọ lè fún àwọn èèyàn lówó kán bẹ́ẹ̀ bá tèèyàn jẹ́ kán bẹ́ẹ̀ ṣe ìkà fáwọn èèyàn lówó tó o níyẹn ipò tó o níyẹn kẹ́ ẹ fi bá gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà yẹn sọ̀rọ̀ kẹ́ ẹ fi flag gbogbo inú ilé wọn bẹ́ẹ̀ ṣe máa fi oògùn yẹn ká gbogbo páànù aṣọ rọ̀ọ̀kì kúrò àwọn oògùn tẹ́ níyẹn bẹ́ẹ̀ fi máa ká páànù lé gbogbo ilé àwọn kàbá yẹn dànù tẹ́ ẹ máa rọ òkùnkùn sínú ilé wọn tó pé ooru gbígbóná
tó ṣẹlẹ̀ nígbà ayé Fáráò àti àwọn ọmọ Ísírẹ́lì ní Egypt bẹ́ẹ̀ ṣe máa rọ ooru gbígbóná àwọn ìgbóná sínú ìdílé wọn bẹ́ẹ̀ ṣe máa fi agbára àti oògùn tẹ́ níyẹn ọmọ Yíbò mi bẹ́ẹ̀ ṣe máa lo àwọn jùjú yín àwọn jáǹtì tẹ́ níyẹn tán fi ká tẹ́ǹtì lọ níbi tán ti ń ṣe wedding jóni tó jò fi rọ̀ fún 30 minutes láàrin ibì kan àwọn nǹkan yẹn dákun torí Ọlọ́run irú àwọn nǹkan tí mò ń sọ nìyẹn irú àwọn nǹkan tí mò ń wí nìyẹn àwọn oògùn yìí mo fẹ́ kẹ́ bá mi fi ró oògùn ìgbóná sí inú ilé wọn kán máa rùkú wọlé inú ilé wọn kán máa rùkú jáde kí ara máa ní wọn báyìí kán máa gbé wọn káàkiri kán máa náà ti ṣe orílẹ̀-èdè wọn ti ṣe àwọn ènìyàn àfi tí a bá pín kí a pín nílùú yẹn ló lè pè wá kó o lè mọ àwọn tí ó wà mú ọ mọ jẹ́ kán wá ajákẹ́ 2022 sí fún wọ̀ ń bọ̀ 2022 sí fún wọ̀ ń bọ̀ 2022 sí fún wọ̀ ń bọ̀ wọ́n dé àwọn Haúsá ti prepare ara wọn wọ́n ní ìbọn lọ́wọ́ àwọn ọmọ wọn tí ò ju ọmọ kékèké báyìí lọ wọ́n ní ìbọn lọ́wọ́ ò sí lé sí fún wọ̀ ń bọ̀ ní 2022 àwọn Yíbò ti gbáradì because ó yí pé kí ni ṣé ìwọ ọmọ Yorùbá ti gbáradì so ó ti gbáradì ṣé kìí ṣe pórí burúkú tẹ́ẹ̀mọ̀ bẹ̀rẹ̀ sí ní máa da àárín àwọn ènìyàn méjì rú tẹ́ẹ̀ bá rọ̀rẹ́ méjì tó ń tòrò tẹ́ẹ̀mọ̀ da ayé wọn rú tẹ́ẹ̀ bá rí nǹkan tó ń dùn tẹ́ẹ̀mọ̀ ba ayé wọn jẹ́ tẹ́ẹ̀ rẹ́ni tó ń gòkè bẹ́ẹ̀ ṣe máa mú wálẹ̀ bẹ́ẹ̀ ṣe máa fà wálẹ̀ tẹ́ẹ̀ bá rẹ́ni tó ń sọ̀rọ̀ tó ti ń sọ̀rọ̀ tó dá ẹ máa lọ́rọ̀ tó ń wí ò dá ẹ máa bẹ̀rẹ̀ ẹni tí ó ṣẹ́ tí ó ṣe nǹkan kan fún ẹ tán bá ti rí jẹ̀jà rojọ́ kan fún ẹ wàá ti máa lẹ́ ọtí dọ̀tá rẹ nìyẹn bó bá béèrè tó yẹ kó o béèrè lọ́wọ́ èèyàn téèyàn bá béèrè lọ́wọ́ ẹ kó yẹ kó o farabalẹ̀ wàá sọ́dọ̀ tẹ̀ wàá máa rojọ́ ẹ káàkiri láì dáa tó bá yẹ kó o farabalẹ̀ ọ̀rọ̀ tó yẹ kó o farabalẹ̀ gbọ́ wàá sọ ẹnìyẹn dọ̀tá ẹ wàá bẹ̀rẹ̀ sí ní máa ba ènìyàn méjì mẹ́ta jẹ́ ẹ mọ̀ lọ́ta yín ni tó yẹ kẹ́ ẹ fara yín ṣe tásìkò tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ kẹ́ ẹ pé orílẹ̀-èdè yín lọ́wọ́ yín kẹ́ ẹ sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè yín rádaràda lẹ́ ń ṣe kiri tí ò nítumọ̀ lẹ́ ń ṣe ká ẹ̀yin lẹ́ máa búyàn káàkiri gbogbo ibi tó máa ti sọ̀rọ̀ jẹ́ kí n sọ fún ọmọ ìyá mi 2022 sí fún wọ̀ ń bọ̀ wọ́n ti fi private jet kó ìbọn wọlé ìbọn wọn ti fi kó ìbọn wọlé àti ammunition wọ́n dẹ̀ ní dollars wọ́n ní kò sí nǹkan tí wọ́n fowó yín ṣe wọ́n ní wọ́n ní enough money tán lè fi maintain kán dẹ̀ ní kí ni wọ́n fẹ́ wọ́n náà fẹ́ gba orílẹ̀-èdè yẹn wọ́n fẹ́ sọ di mùsùlùmí country gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní ìsìn wọ́n fẹ́ sọ di islamic country ni ibo wá lásà àwọn bàbá rẹ̀ wà tán bá tẹ̀ tí wọ́n sọ di islamic country ní wọ́rọ́wọ́ sí òdà wọn ò ní sọ di wọ́rọ́wọ́ o wàá máa ṣe nǹkan tán fẹ́ ni ó gbúdọ̀ rìn jù ó gbúdọ̀ jáde jù ó gbúdọ̀ sọ̀rọ̀ jù gbogbo tí wọ́n mọ̀ fún àwọn òfin burúkú ni wọ́n mọ̀ fún ọ dákun jẹ́ kí mùsùlùmí ilẹ̀ haúsá mọ̀ pé mùsùlùmí ló wà bẹ́ẹ̀ jẹ́ kí haúsá máa lọlé ẹ̀yin ọmọ wa tẹ́ wà nílùú nọ́ọ̀tì ẹ mọ̀ bọ̀ ńlé o ogun bọ̀ ní 2022 tí o máa wí fún ìwọ tó o létí lápá kó o gbọ́ nísìn ẹ̀yin haúsá tẹ́ wà nílùú wa ẹ tètè mọ́ gbáradì ẹ mọ́ gbàlú yín lọ kí àwọn yíbò náà mọ́ lọ́lú wọn kẹ́ ẹ gbáradì kí n kálukú yín kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ lọ ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ ti níyàwó tẹ́ ẹ ti lọ́kọ ńbẹ̀ kò sí nǹkan kan tẹ́ ẹ máa ṣe kálukú yìí máa tètè máa mọ bẹ́ẹ̀ ṣe máa pariwo ni kí yíbò máa pariwo fún yíbò báyìí kí haúsá máa pariwo pé torí àwọn fúlàní yìí wọ́n ti ajáàkì ìlú yín mọ́ yín lọ́wọ́ wọ́n ti ajáàkì ilẹ̀ haúsá wọ́n ti ajáàkì ilẹ̀ yorùbá bẹ́ẹ̀ dẹ̀ ní àwọn fúlàní darandaran wọ́n ti ajáàkì ilẹ̀ yíbò mọ́ yín lọ́wọ́ tẹ́yìn ò dẹ̀ mọ̀ wọ́n ti surround gbogbo south west pátápátá gbogbo south gan wọ́n ti ajáàkì wọn sọrí ara àwọn ibi táwọn haúsá yẹn wà fúlàní wà nìkan náà wà ẹ mọ̀ pé àwọn ọmọ north náà ń sọ́fà náà wọ́n ṣe báwọn àbújá yìí náà ṣe bẹ́ẹ̀ tó sọ ní ṣe bí fúlàní bábúsá ni ẹ wo nǹkan ṣe fún wọn sódì ìgbà tán bá gbẹ́yìn náà dórílẹ̀-èdè títí ẹ kó o tó mọ ẹ wọ́n ṣe ń para wọn àwọn náà ń jó ṣọ́ọ̀bù náà ń jó léka náà máa sọ pé àwọn ọmọ wa náà ń jó ta ni hoodlums ṣe báwọn ni nígbà tá a bẹ̀rẹ̀ protester yìí sí gbogbo ojú gbogbo èmi àti ẹ lárí pé àwọn politician yìí àwọn gọ́ọ̀mẹ̀ntì yìí ni wọ́n rán àwọn hoodlums wọn kan àjákì protester tán kó àdá aláàmù ẹ dákun òfin wo ni wọ́n fi gbé adé ní àbíkínà pa adégún àdìsá òfin wo ló gbé lórílẹ̀-èdè nàìjíríà gbà tí MC Olúọmọ wí ó lóò mọ kankan pa rẹ̀ kò dẹ̀ lè provide rẹ̀ para Facebook rẹ̀ wọ́n ti gbé wálẹ̀ gọ́ọ̀mẹ̀ntì ò ṣe nǹkan kan sí àwọn tí wọ́n lo mọ́tò ní ìgboro tí wọ́n fi mọ́tò private government car tí wọ́n fi kó àwọn lọ́mùsì àjẹtán ajáke àwọn tọ́ọ̀gì yẹn káàkiri òfin wo náà ṣe fún wọn nothing wàá ronú ní ìsìnkú àsìkò tó yẹ kó gbàlú ẹ lọlẹlẹ àsìkò tó yẹ kó kíbò sí bó ṣe kúrò lórílẹ̀-èdè fà àwọn vampire country zoo country mujẹmujẹ country àwọn ìka country kó yẹ kó o kúrò ìwọ wá jókòó àwọn ọba tí ò rí tí ẹrù ló ń gbèjà àwọn ọba ò lè gbèjà nígbà tí ogun bá dé torí àwọn gangan náà ń rúlu nàìjíríà àwọn gangan ni kàbá gbogbo àwọn ọba yín náà ti wà nínú ẹgbẹ́ kàbá àtàn torí àtẹnujẹ sẹ́yìn ò mọ̀ pé àwọn ọba yín tí wọ́n fi wọ́n jẹ àwọn ọba olóṣèlú kàbá ni wọ́n gbogbo ọba kọ́ba tán bá ti fi jẹ tán fi jẹ táwọn olóṣèlú fi jẹ tí ì ṣe pé ifá ló mú kàbá ni wọ́n àwọn bí wọ́n ṣe nígbà tí ogun bá dé
ntọ́ọ̀rì nù èmi tún sọ fún ọ nìyẹn kó ronú ẹ kó o pìwàdà yé bùyàn ká bọ́ ọba wa tún padà wá sínú inbox mi tó lọ fẹ́ ṣépè fún mi gbogbo tó o bá sọ orí ẹ ní ò lọ gbogbo èpè tó o bá ṣẹ́ yóò kan ìran díran ẹ gbogbo tó o bá sọ sí mi yóò jẹ́ ti ilé ẹ tó o bá ṣe ibi fún mi ibi tó o bá ṣe sí mi yóò jẹ́ ti ìran díran ẹ gbogbo owó ibi ẹ tó o bá gbélé mi lórí yóò jẹ́ ti ọmọ ẹ àti ti ọkọ ẹ pín lẹ́yọ kọ̀ọ̀kan títí dé ìran díran lèmi fi sọ fún yín pé ọmọ Yorùbá Iléyá o ọmọ Yorùbá Iléyá tí a kò bá mọ bí ta mi lọ ṣèbó yẹ ká padà sílé ẹ jáwọ́ nínú àpọ̀n tí kò yọ kẹ́tètè gbómi làkànà Iléyá o ọmọ Yorùbá Iléyá bí a kò bá mọ bí ta mi lọ ṣèbó yẹ ká padà sílé ẹ jáwọ́ nínú àpọ̀n tí kò yọ kẹ́tètè gbómi làkànà ọmọdé ń relé nínú kẹ́ mọ́ bàtà. ọmọ adérin lẹ́nu kẹ́ mọ́ bá àdárò òròlù yé ní ọmọ onífadé mo lépo nílé ni mo jẹ́ lání funfun mo níyọ̀ nílé ni mo jẹ àtẹ́ mo ní òwò balùwẹ̀ láàrè ọmọ aládé sẹ́sẹ́ fún ẹni tó pe bàbá tèmi lájẹ́ ònírọ́nú torí pé ọgbọ́ orí èèyàn ní bàbá tèmi fi ń so mímu gbogbo ojú tó wò mí lẹ́ni sí rere kò ní fọ́ gbogbo etí tó gbọ́ mi lẹ́ni sí rere kò ní di gbogbo ọwọ́ tó tẹ̀ tó kọ́mẹ́ǹtì tó ṣí ẹ̀ gbogbo ọwọ́ tó tẹ kọ́mẹ́ǹtì lẹ́ni fún wọn rere ni o tó kọ́mẹ́ǹtì láti sọ opinion rẹ̀ àtàwọn tó láìkì tó lọ́ọ̀fù ẹ̀ àwọn tó gbọ́rọ̀ mi sí ohun rere tó mú tó sì tún wò pé àsìkò tá a wà ní lágbára Kristi Jésù ò ní fi ọwọ́ yẹn gbókù ọmọ ẹ̀sìn ṣùgbọ́n wọ́n tó kọ́mẹ́ǹtì láti wá fi ba tèmi jẹ́ láti flag mi láti máa fi ṣe ibi sí mi ọwọ́ tó fi flag yẹn ọwọ́ tó fi tẹ̀ nǹkan burúkú yẹn ọ máa fi gba ohun tó ń dùn máa fi gba lẹ́tà ìbànújẹ́ ni bẹ́ẹ̀ ni àtẹ̀yìn tẹ́ tún máa wá wò ó gbogbo ẹ̀yin tẹ́ máa padà máa wo ìkànnì lọ tẹ́ máa padà máa wo ètò yìí lọ ẹ ní fi ojú yẹn rí ibi láyé yín ire lẹ máa fojú yẹn rí lẹ́tà àánú lẹ́tà ìbànújẹ́ kò ní dé tiyín lẹ́tà ire ni ayé òde ní bọ́bá tọ̀fọ̀ sẹ́nu ọ̀nà lé yín mò ń relé náà nù ẹ jẹ́ kájọ máa kíra wa pé à ń relé ọmọ Yorùbá ni mí tọkàntọkàn. ọmọ Yorùbá ni mí lọ́sẹ̀ Yorùbá la bí mi ìwọ̀ oòrùn Nàìjíríà mo lè fọwọ́ sọ̀yà ọmọ Yorùbá ni mí. Ló àwa lálàṣà àṣà ń wádà wọn ti dànù ẹ jẹ́ ká jọ gbé lárugẹ náà. ọmọlúàbí ni wà. yẹ́sìkẹ́ àwa ń relé nù kẹ́ mọ́ bá a dárò oorun ayọ̀ lásùn o ó dàárọ̀.